Please, okay, that, please, God. We want to listen to the word of God. Although 80% of my sermon will be basically on Yoruba, but in one way or the other, I will balance it. I will mix it up with English. So, therefore, although I have an interpreter who will do interpret for me every Sunday, but she's not around for now. It's from the Lord will touch her life in the name of Jesus. So that was why, for now, I preach mostly in Yoruba. Although I can preach in English, but you know, majority of my people here, majority of them are typical Yoruba. Even though I'm not from Yoruba land, I'm not Yoruba. I am from Akwa Ibom. I'm from Akwa Ibom. My father is from Akwa Ibom, while my mother is from Benue State. My father came from Akwa Ibom, I forget that place. That is where my father comes from. But my mother is from Idoma. From Idoma. So, that is it. I forget the name of my father's house, but I remember my mother's house. So, you know, mother's house is always easy to remember. My father's house. No one will interpret. No one will interpret. If you know you can interpret, dress properly, button up, tie your scarf very well, and come. If you know you cannot interpret for me, if you know you are going to draw me back, stay where you are. Adúgbòlówó Jésù Olúwa, Ọlọ́run ògo tó jókòó sọ́run tó ṣe nǹkan tó wù mẹ́. Lọ́jọ́ Sunday tó kọjá, mo bá ẹ̀yin èèyàn náà sọ̀rọ̀ lórí àkòrí ìwàásù tó sọ pé ẹ̀mí ìyìn pẹ̀lú ìrẹ̀lẹ̀. Lónìí, tí í ṣe Sunday kejì nínú oṣù kọkànlá ọdún 2021. Ẹ jẹ́ àjọ lọ jẹ mọ́nà ọ̀rọ̀ tí Olúwa ní fún wa lónìí látorí ìtí àánú wà. Mo wà nùwé Jákọ́bù orí kìíní. Ìwé Jákọ́bù orí kìíní. James chapter 1. Jákọ́bù orí kìíní. Mo wá kà á láti ẹsẹ̀ kìíní títí di ẹsẹ̀ kẹrin. James chapter 1 from verse 1 to verse 4. Jákọ́bù ìránṣẹ́ Ọlọ́run àti Jésù Kristi Olúwa sí àwọn ẹ̀yà méjìlá tí ó tú káàkiri àlàáfíà. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀, kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Ẹsẹ̀ kẹrin, ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣiṣẹ́ àṣepé, kí ẹ̀yin tí ó lè jẹ́ pípé àti aláìlábùkù kí ó má kù nǹkan fún ẹnikẹ́ni. Let me read in English because my interpreter is a bit shy. James chapter 1, I'm reading from verse 1 to verse 4.
James, a servant of God and of the Lord Jesus Christ, to the 12 tribes which are scattered abroad, greetings. My brethren, count it all joy when you fell into diverse temptations, knowing this, that the trying of your faith worketh patience. Verse 4. But let patience have a perfect work, that ye may be perfect and entire, wanting nothing. Pétérù kìíní orí kẹrin. 1 Peter chapter 4. Ọ̀ṣẹ́. Pétérù kìíní orí kẹrin. 1 Peter chapter 4. Mo wá kà á láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 16. From verse 12 to 16. Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò iná tí ń bẹ láàrin yín èyí tí ó tó bá yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì ni ó tó bá yín. Ṣùgbọ́n ìwọ̀n ọdún ẹni ti jẹ́ alábàápé ìyá Kristi. Ẹ máa yọ̀ kí ẹ̀yin tó lè yí ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Bí a bá ń kẹ́gàn yín nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti ti Ọlọ́run bà lé yín. Nípa tí wọ́n sọ̀rọ̀ yín sọ̀rọ̀ rẹ̀ ní ibi, ṣùgbọ́n nípa ti yín àyìn ní ògo ẹsẹ̀ 15. Ṣùgbọ́n ẹ̀mí máa ń gbé tí ẹnikẹ́ni ní wípé jìyà bí apànìyàn tàbí bí olè tàbí bí olùṣe búburú tàbí bí ẹni tó ń tojú bọ ọ̀ràn ẹlòmíràn ẹsẹ̀ 16. Ṣùgbọ́n bí a bá ń jìyà bí Kìrìsìtẹ́nì, kí ojú kí ó má ṣe tì yín, ṣùgbọ́n kí ẹ kúkú ní Ọlọ́run lógo ní orúkọ yín. Dear friends, do not be surprised or shocked that you are going through testing that is like walking through fire. Be glad for the chance to suffer as Christ suffered. It will prepare you for even greater happiness when He makes His glorious return. Count it a blessing when you suffer for being a Christian. This shows that God's glorious Spirit is with you. But you deserve to suffer if you are a murderer, a thief, a crook, or a busybody. Don't be ashamed to suffer for being a Christian. Praise God that you belong to Him. Ọjọ́ lọ sínú ìwé Pétérù, ìwé Jákọ́bù yẹn, mo padà sínú ìwé Jákọ́bù yẹn orí kìíní. Let's open the book of James chapter 1. Ìwé Jákọ́bù yẹn orí kìíní. James chapter 1. Mo wá kà á láti ẹsẹ̀ 12, mo kà á láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 16. I read from chapter 12 to 16. Verse 12 to 16. Verse 12 to 16. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi ọkàn rán ìdánwò. Nítorí nígbà tí ó bá yege, yóò gba adéyìn tí Olúwa ti ṣèlérí fún àwọn tí ó fẹ́. Kí ẹnikẹ́ni tí à ń dán mọ́jẹ̀ wípé láti ọwọ́ Olúwa ni látọwọ́ Ọlọ́run ni a ti ń dán mi wò. Nítorí Ọlọ́run kò lè fi búburú dán Ọlọ́run kò lè fi búburú. Nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò. Òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dán wò nígbà tí ó bá ti bọ́ sí ọwọ́ ìfẹ́kùfẹ́ ara, a sì pa á lọ, a sì tàn án jẹ ẹsẹ̀ tó sì. Ǹjẹ́ ìfẹ́kùfẹ́ nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ nígbà tí ó bá sì dàgbà tán, àbùkù kí a má ṣe tàn yín jẹ ẹ̀yin ará mi olùfẹ́. God will bless you if you don't give up when your faith is being tested. He will reward you with a glorious life, just as He rewards everyone who loves Him. Don't blame God when you are tempted. God cannot be tempted by evil, and He doesn't use evil to tempt others. We are tempted by our own desire that drags us up and traps us. Our desire makes us sin, and when sin is finished with us, it leaves us dead. Don't be fooled, my dear friends. Mo wà nínú Róòmù orí kẹjọ báyìí. I'm in the book of Rome. Ìwé Róòmù orí kẹjọ. Romans chapter 8. Mo wá kà láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 25. Verse 18 to 25. Màá kàn ka Yorùbá yẹn nìkan, ẹ má wulẹ̀ ka èdè Gẹ̀ẹ́sì. Romans chapter 8 from verse 18 to 25. Nítorí mo ṣírò rẹ̀ pé ìyà ìgbàsísìn yìí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Nítorí ìfojúmọ̀ tí ẹ̀dá ń dúró dè dé ìfihàn àwọn ọmọ Ọlọ́run. Nítorí atẹrí ẹ̀dá bá fún asán kì í ṣe ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n nítorí ẹni tó tẹ̀lé ẹ̀bá ní ìrètí, nítorí aṣọ ẹ̀dá tí kára ẹ̀dí òmìnira kúrò nínú ẹrú ìdíbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí àwọn mọ̀kẹ́ gbogbo ẹ̀dá ní ìtumọ̀ kérera
tí ó sì lọ́dún púpọ̀ títí di òṣìṣẹ́ yìí kì í ṣe fún nìkan ṣùgbọ́n àwa tìkára pẹ̀lú tí ó ní àkóso ẹ̀mí wa àní àwa tìkára wa ń sọ̀rọ̀ wa nínú ara wa àwa tó ń bẹ ìṣọ́dọ́mọ́ àní ìdáǹdè ara wa nítorí ìrètí ni a fi gbà wá là ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí nítorí ta ní retí ohun tí ó bá rí ṣùgbọ́n bí a bá retí èyí tí àwa kò rí ǹjẹ́ àwa fi sùúrù dúró dè é bẹ́ẹ̀ jẹ́jẹ́ ní ẹ̀mí pẹ̀lú ń ṣe ran ìlera wa lọ́wọ́ nítorí a kò mọ bí a ti ń gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ ṣùgbọ́n ẹ̀mí tìkára rẹ̀ fi ìrora ké láti fi ẹnu sọ ẹ̀mí tìkára rẹ̀ ń fi ìrora tí a kò lè fẹnu sọ tẹ̀bẹ̀ fún wa. Ẹsẹ̀ 27. Ẹni tí ó wọ inú ọkàn wa wò mọ ohun tí inú ẹ̀mí nítorí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún àwọn tó fi Ọlọ́run àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Mo gbàdúrà fún ayé kan tí àmì lè jáde lẹ́nu ẹ̀. Ohun gbogbo tó ń là kọjá tó dàbí ẹ̀gbọ̀n àti àbùkù sí orúkọ Jésù lára rẹ̀. Ohun gbogbo tó ń là kọjá tó dàbí ẹ̀gbọ̀n àti àbùkù sí orúkọ Jésù lára rẹ̀. Kí ọdún yìí tó parí tó nǹkan yẹn ó máa padà já sẹ́yìn. Ibi gbogbo tá a kà yìí. All the places that we've read. Níbẹ̀ ni Olúwa ti rán mi sí yín ní ọ̀sán yìí. This is where God has sent our Father to you this afternoon. Bíbélì sọ wípé. The Bible says. Sí Jákọ́bù ìránṣẹ́ Kristi Jésù Olúwa. To Jacob the messenger of the Lord Most High. Ó ní ká ní ayọ̀ púpọ̀ nígbà tí a bá ń dán wa wò. He said we should have much joy in temptation. Ó ní ká jẹ́ kí ayọ̀ wa ó kún nígbà tí a bá ń dán wa wò. He said we should have much joy whenever we are being tempted. Ìgbà tí mo dẹ́nu ìwé Pétérù kìíní. When I got into the book of 1 Peter. Pétérù sọ wípé. The book of Peter said. Ẹ̀yin olùfẹ́. Beloved. Ẹ má ṣe ka ìdánwò tó dé bá yín bí ohun àjèjì. Do not count the temptation as a strange thing. Ẹ má ṣe rí ìdánwò tó dé bá yín bí ohun àjèjì. Do not see the temptation that has come over you as a strange thing. Ó ní bí a bá ń jìyà fún Kristi, bá a bá ń jìyà gẹ́gẹ́ bí Kristẹni, ó ní kójú má ṣe tì wá. He said when we are suffering as a Christian, we should not be ashamed. Èmo mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ni a máa béèrè pé. I know most people will be asking that. Ṣé tá a bá ti wá sí ẹni ìyẹn tún pé kí ìyà jẹ wá lájẹta ni? If you are a Christian, does that mean we should undergo a lot of trouble? Bíbélì ò sọ pé kí ìyà jẹ Kristẹni lájẹta. The Bible doesn't say Christians should suffer so much. Ìwé mímọ́ ò sọ pé kí ìyà jẹ Kristẹni lájẹta. The Bible doesn't say that Christians should suffer so much. Bẹ́ẹ̀ bá ka ìwé Pétérù yẹn dáadáa. If you read the book of Peter very well. Ẹni pé Pétérù tẹ̀síwájú ó sọ wípé. You will see that Peter moved forward and said. Ó ní ẹ má ṣe jìyà bí apànìyàn tàbí bí olè. He said, do not suffer like a murderer or a thief. Ó ní ká má ṣe jìyà bí ẹni tó dá sí ọ̀rẹ́ ẹlòmíràn. He said, do not suffer like someone that is interfering to somebody else's case. Ìyẹn túmọ̀ sí pé àwọn ìyà kan bẹ tí kò gbọdọ̀ jẹ wá ignorance gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. That means that there are some suffering that we must not undergo ignorance as a Christian. Àwọn ìyà kan bẹ tó ṣe wípé kì í ṣe ọwọ́ Ọlọ́run ló ti wá, o lè máa jẹ́ nínú òpè àtàìsàn láyé. There are some suffering that do not come directly from God, but it may be as a result of ignorance. Now, ìgbà tí mo dẹ́nu ìwé Róòmù orí kẹjọ. When I get into the book of Romans chapter 8, ìwé Róòmù sọ wípé. The book of Romans says. Ìyà ìsinsìnyí. That this present suffering. Ìyà tá ń jẹ ní ìsinsìnyí. That this present suffering. Wàhálà ìsinsìnyí. That this present troubles. Ìdààmú ìsinsìnyí. That this present trouble. Ó ní àwọn lè fi ṣàkàwé ògo tó ń bọ̀. Can never be compared to the glory that is coming. Gbogbo bí tá a kà pátápátá yìí. All the places that we've read. Gbogbo bí tá a kà pátápátá yìí. All the places that we've read, sir. Ibẹ̀ yẹn ó emphasize lórí àwọn nǹkan méjì kan sà. That place is emphasizing on two things. Àkọ́kọ́ ó emphasize lórí ìdánwò.
Firstly, is emphasized on temptation. Ìkejì ó ń sọ̀rọ̀ nípa ògo. Secondly, he's talking about glory. Ẹ wá gbọ́ mi dáadáa sà. Now listen to me carefully. Ẹ gbọ́ mi dáadáa mà ó. Listen to me carefully now. Ẹni tí ò ní tàn ò lè kọ̀ tó. Anyone that doesn't have history can never write history. Ẹni tí ò ní tàn kò lè kọ ìtàn. Anyone that doesn't have history can never write history. If you don't have story, you cannot write history. If you don't have story, you cannot write history. Ẹni tí ò ní tàn lè kọ ìtàn. If you don't have story, you cannot write history. Ẹni tójú rẹ̀ ò rí kò lè ṣàlàyé ìrírí o. Anyone that has not passed through a lot can never explain what it meant. Alẹ́ni tójú rẹ̀ ò bá rí sẹ́ kò lè ṣàlàyé ìrírí sà. Anyone that has not passed through a lot can never explain what it Ẹni meant. tójú rẹ̀ bá rí ló lè ṣàlàyé ìrírí. It is someone that has seen a lot, that have undergone a lot, that will be able to Ẹjẹ́ explain. bẹ̀rẹ̀ kan lọ́wọ́ wa sà. Let our father ask us a question. Ẹjẹ́ bẹ̀rẹ̀ kan lọ́wọ́ yín mà. Let us ask you a question. Wọ́n bá sọ̀rọ̀ ògo ṣó ti jìyà ògo rí. Before you talk about glory, have you suffered for glory? Wọ́n bá ṣàkàwé ògo ṣàṣó ti la omi ogun kọjá rí sà. Before you compare, before you accounted for any glory, have you undergo any troubles or suffering? Ẹ̀yin àyànfẹ́ tẹ̀ ń tọ́ mi lọ́wọ́lọ́wọ́ sà. You beloved, they are listening to me right Ẹ̀yin now. ọmọ Ọlọ́run tẹ̀ wà pẹ̀lú mi lọ́sàn-án yìí. Children of God that are with me this afternoon. Ẹgbẹ́ eléyìí dáadáa o. Listen to this carefully. Ọkùnrin Kìrìsìtẹ́nì ti ìdánwò pẹ̀lú ìlàkọjá láyé. The right of Christian is temptation and troubles. Christian inheritance is temptation and persecution. Christian inheritance is temptation and persecution. Ọkùnrin Kìrìsìtẹ́nì ní ìdánwò pẹ̀lú ìlàkọjá. Christian inheritance are temptations and persecution. Ó lè jẹ́ Kìrìsìtẹ́nì ká má dán wò láyé. You can never be a Christian and you never be tempted. Ó lè jẹ́ Kìrìsìtẹ́nì kó má là nǹkan kọjá. You can never be a Christian and you undergo any Ó trouble. lè jẹ́ Kìrìsìtẹ́nì kó má fojú mi náà wàhálà sà. You can never be a Christian and you never undergo any Má suffering jẹ́ or trouble. káwọn ní wàásù ìgbàlódé kan bọ́ pẹ̀lú èké wàásù. Do not allow the preachers of nowadays to mock you with their preaching. Má jẹ́ káwọn oníwàásù ìgbàlódé kí wọ́n tì sí ìfẹ́ tí wọ́n parọ́ fún ẹ, kí wọ́n fún ẹ ní ṣàkàkílẹ̀ tí máa pè ní títẹ́, ṣàkà máa ń jẹ ìwàásù. Wọ́n sọ fún ẹ pé ó ní ìdí àti ìjìyà bí Christian. Do not be deceived by the preachers of nowadays that you should not suffer as a Christian. Má jẹ́ jáde sọ fún ẹ pé bọ́ ọ bá jẹ́ Christian ìyà ò lè jẹ́, má jẹ́ ká tì síbẹ̀ ìyà ó jẹ́ ọ́. Do not allow anybody to tell you that as a Christian you will not suffer. It's Ó lè jẹ́ Christian kó o má là kankan jẹ́ You fà. can never be a Christian and you not undergo any Àmọ́ trouble. kẹ́yọ̀ kan tí mo fẹ́ kó o mú lélẹ́yìn. But the one point I want you to hold on to, Ìgbẹ́jọ̀ kan tí mo fẹ́ kó yí ọ rẹ̀. the one point I want you to hold on to is that Ìyà tó bá jẹ́ nítorí Jésù. the suffering you are undergoing in Jesus, Wọ́n tó bá jìyà fún nínú Jésù. what you are passing through in Jesus, Ó gbọ́dọ̀ clear sí ẹ pé torí Jésù ló fi ń jìyà. it must be clear to you that you are suffering because of Jesus Christ. Ìyà mi bá yí ọ̀yà sí ìgbàlá ọkàn ogun níta. If you undergo any suffering apart from salvation, it is a battle. Ìyà mi bá yí ọ̀yà tọ̀ sí ìgbàlá ọkàn ogun níta. If you undergo any other suffering aside from salvation, that means it is a battle. Àwọn ìyà kan bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ máa jẹ́ àṣẹ Kristẹ̀. There are some suffering that you must not undergo as a Christian. Àwọn ìyà kan bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ fún àwọn ayé gẹ́gẹ́ bí Kristẹni o. There are some suffering that must not show forth in your life as a Christian. Àwọn kìíní kan bẹ̀rẹ̀ sí ní pákẹ́jì ẹ̀ kó máa fi ìyà jẹ kó fẹ́ fọ́lá olórí kó máa jìyà bẹ́ẹ̀. There are some things that Satan might package and say that you are suffering because of Christ. So ó láti difference láàrin ìyà tó jẹ ọ́ nítorí Jésù àti ìyà tó gbọ́ tó ń jẹ ọ́ nítorí gbogbo ìbàdí ẹ̀jẹ̀. So therefore you must know the difference between the suffering you are undergoing in Jesus Christ and that of battle. Ìdí nìyẹn sà. That is the reason why. Ìdí nìyẹn mà. That is the reason why. Tí wọ́n rẹ̀ bá yín sọ̀rọ̀ lórí àkòrí wàásù pàtàkì kan ní ọ̀sán Our yìí. Father wants to speak to us on the topic. Ìdí nìyẹn mà. That's the reason why Tọ́lú wá fi iná mi sí pẹ̀lú àkòrí wàásù kan God ní has ọ̀sán yìí. sent our Father to us with a topic. Kí ni àkòrí wàásù tó fẹ́ gbọ́ ní ọ̀sán yìí? What is the topic of the sermon? Àkòrí náà sọ wípé ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. The manifestation of glory after temptation. Ó ṣe.
Ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. The manifestation of glory after temptation. Ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. The manifestation of glory after temptation. Ẹ gbọ́ mi dáadáa sà. Listen to me Kí carefully. wúrà tó dá ọmọ ńlá iná kọjá o. Before a gold glitters, it undergoes fire. Ká tó celebrate yẹ o ti máa jìyà rí o. Because you must have been celebrated, you must have passed through a lot of things. Bọ́ọ̀dọ̀ wà wẹ́nà wọ́n ti máa wà ibi ìsúbì kan sà. Before you are well known, you must have been hidden. Wọ́n bá nípa ìfarahàn ògo. I'm talking about, our father is talking about manifestation of glory Lẹ́yìn ìdánwò sà. after temptation. Jákàbù jákàbù wípé. Jacob makes us to know that, Ìbùkún ni fún ọkùnrin náà tó fi àyàrá ìdánwò. that blessed is the man that faced temptation. Wọ́n ní tó bá yege yóò gbà abẹ́ ìyè. He said when he succeeds, he will receive the crown of life. Ìyẹn tí mà sí wípé. That means that Ọ̀pọ̀ lè farahàn tó ò bá yege ìdánwò tó pàkọjá. the glory can never manifest if you are not successful, if you did not succeed the temptation you are passing through. Kí ògo tó lè yọ lára rẹ̀ sà. Because glory Ká can tó lè rí show ògo inú ayé rẹ̀ sà. Before people can see glory in your life, Ó láti borí ohun tó bá dojú you kọ. must overcome whatever comes your way. Ẹ wá gbọ́ mi dáadáa o. Now listen to me Ẹgbẹ́ carefully. ilé ìjọba kan tí oṣù tó wà pẹ̀lú mi sà. Listen to me, everybody. Ẹni tí ìdánwò borí òun ló pàdánù jù láyé. Anyone that temptation prevail over, such person, Ẹni tí ọkùn borí òun ló ṣorí burúkú jù láyé. anyone that battle prevail over, such person is unfortunate. Ìjọba mà pé Do you know that kò yẹ kí ìdánwò tàbọ̀gùn borí ayé ẹ̀. battle or temptation must not overcome you? Ẹ jẹ́ káwọn méjì gbọ́wọ́ àwọn méjèèjì sókè láì. These two people raise up their two A hands. ní kí ìgbàdúrà ńlá kan fún ẹnìkan bí ìsà. Ẹ̀mí máa ní ìgbàdúrà ńlá kan fẹ́nìkan bí. Àdẹ̀sọ́tẹ̀lẹ̀ yẹ gbọ́dọ̀ ṣàmì gómìnà. Ọkùn tó borí àwọn tó ṣáájú ẹ̀. Ọkùn táwọn tó ṣáájú ẹ̀ ò borí ẹ̀. Oh God! Ọkùn tí sísà rẹ̀ fọ́jọ́ ibẹ̀ bí òun ló dá padà wálé. Ọkùn tó máa ti fínísì wọn nínú fámìlì yìí. Ọkùn tí wọn kì í borí tí wọn kì í win. Níbi tó o ti jáde wá. Tí màá bá kó àmì tó wà kìrẹ́sì tó wà mẹ́sì. Lórí ogun ẹ̀ ìwọ́n máa borí sá. Láìrò bẹ́ẹ̀ borí ọ́. Sọ̀tọ̀ bẹ́ẹ̀ borí ọ́. Kòmọ̀tọ́ bẹ́ẹ̀ borí ọ́. Akọ̀rí wàásù tó ń gbọ́ láàárọ̀ ìsọ̀rọ̀ pé. The topic of the sermon you are listening to this morning says, Ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. the manifestation of glory after temptation. Ẹ jẹ́ lọ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tòní. Let me tell us the words of enlightenment for today. Ó mà ṣe o. Á dùn mí tó bá mí tẹ̀yọ̀ kan lẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tòní sà. I want to tell us the word of enlightenment for today. Ọ̀rọ̀ ìṣíníyè àkọ́kọ́ lẹ́yìn sà. The first word of enlightenment. Ọ̀ṣẹ́ṣẹ́ kí ènìyàn wà nínú ogun tàbí ìṣòro nítorí ògo. It is very possible for someone to be in battle or troubles because of glory. Ó ṣe. Ọ̀ṣẹ́ṣẹ́ kí ènìyàn wà nínú ogun tàbí ìṣòro nítorí ògo. It is very possible for one to be in battle or trouble because of glory. Ohun kan tó ṣe pàtàkì. One thing that is important Fún ayé tó wà nínú ogun nítorí ògo. for the life that is in battle because of glory. Oh my God. Ohun kan tó ṣe pàtàkì. One thing that is very important Fún ayé tó wà nínú ogun nítorí ògo. for the life that is in battle because of glory Ní pé is that ó gbọ́dọ̀ gbà you must not allow kí ogun tó wà nínú rẹ̀ kó borí ògo rẹ̀. that the battle that you are in prevail over your glory. Ṣé bí ọkùnrin tí a bí ní àfọ́jú? Ṣé bí ọkùnrin tí a bí láìlójú? Act like a man that is born without no eyes. Díẹ̀ tuntun sọ kó lè balance kó wá lè break ẹ̀dá mórí kó ń cash díẹ̀díẹ̀. Má wọ̀rí. Àjọmọdé lu ògo ni. Àmín Jésù.
Now, ó ṣeé ṣe kí ènìyàn wà nínú ogun tàbí ìṣòro nítorí ògo. It is very possible for one to be in battle or trouble because of glory. Ohun kan tó ṣe pàtàkì. One thing, the most very important thing Fún ayé tó wà nínú ogun nítorí ògo ni pé. for the life that is in battle is that Ó gbọ́dọ̀ gbà. you must not allow Kí ogun tó wà nínú rẹ̀ borí ògo rẹ̀. that the battle that you are in prevail over your glory. Ṣé bí ọkùnrin tí a bí láì lójú? Act like the man that was born blind. Ẹ̀kẹta rèé o. Ó ṣeé ṣe kí ènìyàn wà nínú ogun tàbí ìṣòro nítorí ògo. It is very possible for one to be in trouble or battle because of glory. Ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. One thing that is very Fún important ayé ìwọ tó wà nínú ogun for the nítorí life ògo. of you that you are in battle because of glory Ní pé is that ó gbọ́dọ̀ gbà. you must not allow. Ó gbọ́dọ̀ gbà. You must not allow. Ó gbọ́dọ̀ You gbà. must not allow. Ó gbọ́dọ̀ You gbà. must not allow Ní ọkọ̀ tó wà nínú rẹ̀ borí ògo rẹ̀. that the battle that you are in prevail over your Ṣé bí glory. ọkùnrin tí a bí láì lójú? Act like the man that was born blind. Ìjájà mọ̀ pé Do you know that ó ṣeé ṣe sà it is very possible kí ó wà nínú ogun tàbí ìṣòro nítorí ògo sà. for you to be in glory because of, for you to be in battle because of glory? Olórí kan sọ wípé nítorí ògo ni o. Nítorí ògo ni ohun tójú ológun bá rí o. Nítorí ògo ni. Ó mọ̀ pé You do not know that ọjọ́ síbù sà. it is very Ó possible yẹ pé inú ogun tó wà yẹn torí ògo tó orí ló fi wà ń bẹ̀. that the battle you are in is because of the glory that you have. Ìjàkadì tó ń tẹ wàhálà tó ń bá kù torí ògo tó orí ló fi wà ń bẹ̀ sà. The trouble that you are undergoing is because of the glory. Wọ́n gbọ́dọ̀ bá dojúkọ torí ògo tó orí ló fi dojúkọ sà. All what that is facing is because of the glory you have. Gbogbo tó ìṣẹ̀lẹ̀ sí ọ torí ògo tó orí ló fi ìṣẹ̀lẹ̀ sí ọ. Everything that is happening to you is because of the glory you have. Wọ́n tọ́ mi dáadáa o. Now listen to me carefully. Nǹkan tó ṣe pàtàkì fún ọ lélẹ́yìí o. One thing that is important for you is Nǹkan tó jẹ́ ọmọ fún ọ lélẹ́yìí o. this is the one thing that is very important for you. Ìwọ ayé tó wà nínú ogun nítorí ògo. That is the life that is in battle because of glory. Ìwọ àti tó ń la ogun kọjá torí ògo tó ní. You sister that is undergoing troubles because of the glory you have. Bọ̀dá tó ń la ogun kọjá torí ògo tó ní. The brothers that is undergoing troubles because of your glory. Màmá tó ń la ogun kọjá torí ògo àwọn The ọmọ mi woman láyé. that is undergoing troubles because of the glory of his children. Ìyàwó tó ń la ogun kọjá torí ògo ọkọ ẹ̀ The láyé. wife that is undergoing troubles because of the glory of the husband. Àbúrò tó ń la kọjá torí ògo tó ní láyé. The battle you are passing through is because of the glory you have. Ọ̀gbọ́n tó ṣe pàtàkì fún ọ bàbá ni pé. The one thing that is important is Ó gbọ́dọ̀ gbà kógun borí ògo ẹ̀ o. you must not allow battle to prevail your glory. Kí ló sọ pé ò ní gbà kógun borí ògo ẹ̀ láyé? Be determined that you never allow battle to prevail over your glory. Yàrá kan ọ̀tá lágídí tó ò ní gbà o. Be determined that you never allow battle to prevail your Bàbá tí glory. wọ́n pàtó torí ògo tí mo nífẹ̀ẹ́. That no matter how powerful the battle is, Bàbá òkókó máa jà torí ògo mi. no matter how powerful the battle is, Mi ìbíjẹ́ yọ ọ̀kan lọ́wọ́ dẹ̀ tún gbógun pé ò ní gbàgbẹ́. that you never allow the battle to prevail. Ọgbọ́n yẹn mi ò ní gbàgbọ́ borí ẹ̀ka. That glory I will never allow battle to prevail it. Wọ́n bí ọkùn tó ń jà torí ògo. The battle you are undergoing because of glory, Ọkùn yẹn fẹ́ kó kú ṣáájú ògo rẹ ni that o. battle wants you to die before your glory. Ọkùn yẹn fẹ́ kó gba kábúgbò lè jẹ́ èèyàn láyé. That battle wants you to accept fate that you can never Ká become eléyìí in life. dáadáa. Listen to this Ká carefully. eléyìí dáadáa. Listen to this carefully. Discouragement tó bá ti wá láti inú ọkàn pé irí ò lè possible fún ẹ mọ́, ó ti borí ògo ẹ̀. The discouragement that comes out from your mind that you can never succeed in life, that means the battle has prevailed your glory. There is nothing that said you can never succeed in Kò life. sóhun tó sọ wípé ò lè ṣe rere láyé. There is nothing that says you cannot make it at the top. Kò sóhun tó sọ wípé ò lè dókè. You can make it at the top. O lè dókè. You can succeed in life. O lè ṣe rere You láyé. can achieve the impossibility. O lè gba ohun tó fẹ́ gbà You láyé. can do the undoable. O lè ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. You can move the unmovable. O lè ní ohun tẹ́nìkan ò lè You ní. can break barriers and limitations. Oh God. You can break barriers and limitations. O lè débi ìpele tí wọ́n máa ń dé tí wọ́n kì í lórí ọ̀fẹ́ àtìlọ ìwọlé kọjá rẹ̀. You can break barriers.
O lè kọjá ìpele táwọn kan máa ti ń dúró. You can break limitation. O lè kọjá ìpele táwọn kan ti máa ń How dúró. can you do that? Báwo ló ṣe lè ṣe léyìí? In as much you refuse to surrender for what you are passing through. Níwọ̀n ìgbà tó bá ti kọ̀ láti gbà fógun tó ń jà ẹ́. Ó gbọ́dọ̀ gbà fógun tó ń jà ẹ́ fún ìgbẹ́ láyé o. Àlọ́ ò gbọ́dọ̀ gbà fẹ́. You must not surrender to your battle. Ṣé má bínú ká? Ó ti ká mo ka mọ́kànnà kò mọ̀ kí màá tún sọ yòó kò mọ̀ kí màá sọ èbó mo tún sọ èbó sí ó tún di wàhálà ó tún sọ Yorùbá ó tún di èwo ní kí n sọ báyìí sí. Ẹ̀fọ́ eléyìí sà. Listen to this, sir. Mo fẹ́ kó ṣe bí ọkùnrin náà tó láì lójú ni màmá. I want to act like the man that was born blind. Ọkùnrin tó àrùn bẹ́ẹ̀ ni sà. There was a man in the Bible. Wọ́n bí kò lójú. He was born blind. Nígbà tó bí láì lójú. When they born him without no heart, Àwọn ọmọ ẹ̀yìn Jésù bí Jésù pé. the disciple of Jesus Kí ló asked, dé tá a bọ́kùnrin yìí láì lójú? why is this man born blind? Jésù sọ pé. Jesus said to them, Ká ló bá àtògbò lọ́wọ́ lára ẹ̀ ní o. so that the glory of God might be shown in him. Ẹ wá máa gbọ́wọ́ ẹ̀rọ ọmọdé fún àlàrọ̀ nígbà tọkùnrin yẹn wá lójú. When the man now got his sight Wọ́n bá back, gbógun tí kò ṣe lè lójú. they waged war against him. Wọ́n ló ṣe lè rí ìran. They said, how can he see? Mo láìkí ọkùnrin yẹn ó ṣá. I love the man so much, the man was sharp. Ẹ̀ ń bí pé mo ṣe rí tí mo mọ̀ ní pé mo ríran. What I know is that I got my Bẹ́ẹ̀ sight bá back. mo ṣe ríran. If you got my sight back, Ẹ wá ẹni tó mú mi rìnrìn lọ. go look for the person that Mi ò ríran rí láyé mi. he has never seen anything in his life. Àìníṣì. He's now seeing. Wọ́n fẹ́ dá padà pé kó má rìnà, wọ́n ní kò yẹ kó rìnà. They said he can never see. Ọmọkùnrin yẹn ò gbà ó lóun yẹ kó wù rìnà. But the man do not accept it. He said he must see. Àwọn Fárísì yẹn ló fa ayé rẹ̀ tó ń bá jà torí ògo. The Pharisees are the battle of his life that is waging war against him because of Ọmọkùnrin his yẹn ò glory. gbà kó bọ̀ àwọn Fárísì ó dàgbà sínú ìfọ́jú láyé. But the man never accepts. The man never surrender for the Pharisees to Báwo turn ni over ẹ máa to his jà ọ́ battle. nítorí ògo tó ní? You might be undergoing battles because of your glory. Ó lè jẹ́ pé torí pé ológo láyé ṣe ń bínú àyànmọ́ rẹ̀. People might wage war against you because of your glory. Sọ́ọ́rí ògo tó ní yẹn kọ́ ló mátà o. It is not the glory that you have that matters. Ohun tó mátà ni pé o gbọ́dọ̀ gbà kógun tó ń jà torí ògo yẹn kó What gbọ́dọ̀ gbà yẹn. matters most is that you must not allow the battle of your life to prevail over that glory. Tó o bá ti mọ̀ pé torí ògo ló fún gbogbo fi ń dojú kọ. If you know that it is because of your glory that the war is against you. Tó o bá ti mọ̀ pé torí ògo ló fi wà ní ìṣòro. If you know that it is because of your glory that you are in trouble. Mo fẹ́ kó dàbí ọkùnrin tó bí láì lójú rẹ̀ I fẹ́. want you to act like the man that was born blind. Gbogbo àwọn tó bá dìde sí ọ lẹ́yìn tó fẹ́yìn tí ògo rẹ̀ bá dé bá ń fẹ́ tó dá ẹ pa àṣírí ogun. Pinnu láti wé sí wọn dànù. Anybody that wage war against you after being saved from battle, just be determined to wage war against Mo them. sọ tẹ́lẹ̀ sáyé arábìnrin yẹn tó ń bá mi sà. Àwọn tó náà máa dìde ogun sí ọ nígbà gbogbo rẹ̀ bá sọ̀rọ̀. Àwọn tó náà máa gbogbo jà ọ nígbà gbogbo rẹ̀ bá dé. Àwọn tó ní lọ́jọ́ gbogbo rẹ̀ bá dé làwọn máa gbé sàárè fún ọ. Kí wọ́n tó ṣiṣẹ́ lórí ayé rẹ̀, ṣé màá tún àmì tí ò láàrin wọ́n yá kí wọ́n ya wèrè? Àríwá bí ẹ̀yà rẹ̀! Ìwé Jòhánù orí kẹsàn-án, The book of John chapter 9, ẹsẹ̀ kìíní dé ìkẹfà. verses 1 to 6. Ìwé Jòhánù yẹn náà orí kẹsàn-án, John chapter 9, ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 30. verse 24 to 30. Ẹ bá mi ka, ẹ mẹ́wùlẹ̀ ka, ẹ bá mi ka John 9 yẹn 24 to 30 kíákíá. John 9, 24 to 30. John chapter 9, verse 24 to 30. Nítorí náà, wọ́n pe ọkùnrin náà lẹ́ẹ̀kejì, wọ́n sọ fún pé, fògbó bọ́lọ́rùn, àwọn mọ̀ pé, mi gbọ́, ẹlẹ́ṣẹ̀ ni Jésù tó láì lójú ṣe. Nítorí náà, ó dáhùn, ó sọ pé, ẹlẹ́ṣẹ̀ ni, èmi ọmọ, wọ́n nǹkan tí mo mọ̀ ní pé mo ti fọ́jú rí,
Ṣùgbọ́n mo rí rẹ̀ ní ìsìn. Nítorí náà, mi ò gbọ́. Wọ́n wí fún pé kí ló ṣe sí ọ? Ó ti ṣe dà í lójú. Ó dáwọ́ náà. Wípé ẹ̀mí ti sọ fún yín. Ẹ̀yin kò gbọ́. Nítorí kí ẹ tún ṣe fẹ́ gbọ́. Ṣé ẹ fẹ́ sọ mẹ́yìn ẹni? Wọ́n fi ṣe lẹ́yà. Wọ́n wí pé ìwọ lọ́mọ ẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè làwà. Àwọn àmọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀. Ṣùgbọ́n bó ṣe dé lẹ́yìn àwọn pọ̀ mọ́. Ibi tó ti wá. Ọkùnrin yẹn sọ́bà ní ọgbà kan bá yí òun jẹ́jẹ́. Ó jọ fún wọn pé ohun ìyanu ṣáà ní èyí pé ẹ̀yìn ọmọ bídá kò yìí ti wá. Ṣùgbọ́n ó ti lámi lójú. Wọ́n sọ fún àmàmà pé I'm telling you more than that. Ọ̀ṣẹ́ṣẹ́ kọ́ wà ní òkúta àbí ìṣòro torí ògo tó ní. It is very possible for you to be in battle or trouble. Ọ̀ṣẹ́ṣẹ́ kọ́ wà ní ògo nítorí ògo sà. It is very possible for you to be in battle or Àmọ́ nǹkan tó ṣe trouble. pàtàkì ni pé But what matters most is ó that gbọ́dọ̀ gbà kógun ó borí ẹ nítorí ògo tó ní o. you must not allow the battle to prevail your glory. Gbọ́ eléyìí dáadáa. Listen to this carefully. Bí ògo rẹ̀ bá ṣe tó lógun rẹ̀ ṣe máa tó. It is how heavy your glory is. That is how your battle is Bí going to àgbà ògo rẹ̀ bá ṣe milẹ̀ tó ní ìlépa ọ̀tá rẹ̀ ṣe máa pọ̀ tó. be. It is how heavy your glory is. In the same way, Bí àlá ògo rẹ̀ bá ṣe pọ̀ tó ní ìlépa ọ̀tá rẹ̀ ó ṣe pọ̀ tó. it is how the dream of your it is how heavy the dream of your glory is. Ọ̀rọ̀ ìṣínú lè kejì. The second word of enlightenment. Ọ̀rọ̀ ìṣínú lè kejì. The second word of enlightenment. Wọ́n gbọ́dọ̀ tó ńlá kọjá nínú ìdánwò rẹ̀. Everything you are passing through in your temptation, Ní Olúwa ń bẹ nínú rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. that God is dwelling in as a Christian. Ó ṣe. Wọ́n gbọ́dọ̀ tó ńlá kọjá nínú ìdánwò rẹ̀. Everything you are passing through in your temptation, Ní Olúwa ń bẹ nínú rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. God dwells in it as a Christian. Ọjọ́ tó bá torí ọjọ́ ńlá kọjá padà sẹ́yìn. If you backslide as a result of what you are passing through, Ní Olúwa yóò kúrò nínú ọjọ́ ńlá kọjá. that is when God will leave what you are passing through. Jẹ́ sọ́lẹ̀ kan sí. Wọ́n gbọ́dọ̀ tí ò ńlá kọjá nínú ìdánwò rẹ̀. Everything you are passing through in your temptation, Ní Olúwa ń bẹ nínú rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. God dwells in it as a Christian. Ọjọ́ tó bá torí ọjọ́ ńlá kọjá padà The sẹ́yìn. day you backslide because of what you are Ní passing through, Olúwa yóò kúrò nínú ọjọ́ ńlá kọjá. that is the day God will leave what you are passing through. Má èyí tẹ̀. Know it for sure. Má èyí tẹ̀. Know it for sure Olúwa ń bẹ pẹ̀lú rẹ nínú ìlàkọjá rẹ̀. that God is with you in what you are passing through. Wọ́n gbọ́dọ̀ tó ńlá kọjá nínú ìdánwò rẹ̀ ní Olúwa ń bẹ nínú rẹ̀ sà. Everything you are passing through as a temptation, God is in it. Ìwọ Kìrìsìtẹ́nì tòótọ́ tó ń tọ́ mi lọ́sìn. You Christians that are listening to me this Wọ́n afternoon, gbọ́dọ̀ tó ńlá kọjá lọ́rùn wà nínú ẹ̀. everything you are passing through, God dwells in it. Wọ́n gbọ́dọ̀ tó ń bá kù nínú marriage ẹ, nínú finance ẹ, nínú career life ẹ, Ọlọ́run wà ń bẹ sà. Everything you are passing through maritally, financially, God is in it. Wọ́n gbọ́dọ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ tó ń dojúkọ Ọlọ́run ń bẹ ń bẹ sà. Everything that you are undergoing, God dwells in it. Àbẹ̀wò àgbà ilé ìdájọ́. Now listen to this carefully. Ọjọ́ tó bá padà sẹ́yìn nítorí ọjọ́ ńlá kọjá. The day you backslide as a result of what you are passing through, Ọjọ́ tó bá torí ọjọ́ pàṣẹ tó padà lẹ́yìn Ọlọ́run. the day you backslide because of what you are passing through, Ọlọ́run máa kúrò nínú ohun tó ńlá kọjá. God will leave what you are passing through. Àlọ́jọ́ tó bá padà sẹ́yìn nínú ohun tó ńlá kọjá fẹ́. The day you backslide in what you are passing through, Ọlọ́run máa kúrò nínú ohun tó ńlá kọjá. God will leave what you are passing through. Ẹgbẹ́ ẹlẹ́yìí dáadáa sà. Listen to this carefully. Ó ṣeé ṣe kéèyàn fọlọ́run lẹ̀. It is possible for you to leave God.
Ó ṣeé ṣe kéèyàn padà nú Ọlọ́run. It is very possible for someone to backslide from Ó God. ṣeé ṣe kéèyàn kọ Ọlọ́run lẹ̀. It is very possible for you to forsake God. Bọ́ọ̀lù àpọ́sẹ́lì wípé Paul Apostle says Dẹ́ẹ̀mà ti kọ̀ mí sílẹ̀. that Demas has forsaken me Nítorí mo fi ayé ìsìsì. because he loved the present world. Ìyẹn túmọ̀ sí wípé That means that bọ́ọ̀lù ò bá fi ìyàn lè fọlọ́ if lé. God does not leave you, you can easily leave God. Ẹ wá gbọ́ mi dáadáa gbogbo ọkọ̀ tó wà níta. Now listen to me, everyone here. Tó bá ṣe pé torí àìrọ́mọ tí mo ṣe fọlọ́ ní Ọlọ́run máa bí wọn sí. If you backslide because of your barrenness, God will not be happy with you. Ọjọ́ mọ̀ pé ìjọ mọ̀ pé Know it for sure. ohun gbogbo tó ń là kọjá pátápátá. Everything you are passing through, all what you are Ohun passing through, gbogbo tó ń dojú kọ pátápátá. everything you are undergoing, Ọlọ́run wà nù ẹ̀. God is in it. Ọlọ́run wà ń bẹ̀. God dwells in it. Ọlọ́run ń bẹnu wàhálà tó wà yìí. God dwells in your trouble. Ọlọ́run ń bẹnu tó wà. God dwells in your battle. Ọlọ́run ń bẹnu ìdààmú ẹ̀ yẹn. God dwells in your trouble. Mo fẹ́ kó mọ èyí pé I want you to know this for gẹ́gẹ́ sure. bí Kìrìsìtẹ́nì, That as a Christian, ó dógùn rẹ̀ jẹ́ Ọlọ́run ń bẹnu ogun tó ń jà. you are not fighting your battle alone. God is in your battle. Ọlọ́run ń bẹnu gbogbo wàhálà tó ń là kọjá o. God is in all what you are passing through. Ọlọ́run ò ní gbà kọ́mọ rẹ̀ dánìkan jagun láyé. God will not allow his own children to fight Israel battle Ó alone. máa dúró tì wọ́n nígbà kan bá ń la ogun kọjá. He is going to stand by them whenever they are undergoing. Àwọn ọmọ fẹ́ sọ èyí fún ẹ bọ̀dá. But I want to tell you this, brother. Mo fẹ́ sọ èyí fún ẹ màmá. I want to tell you this, mom. Àtòrí ohun tó ń là kọjá àṣẹ́wò. Do not backslide as a result of what you are Àtòrí passing ohun through. tó ń ṣe ọkọ̀ Ọlọ́run ó lẹ̀ Do sí. not forsake God because of what you are passing through. Àtòrí tọ́jú rẹ̀ ń sọ pé òsì Olúwa mọ̀. Do not backslide. Do not say that you are no longer serving God because of what you are seeing. Ọjọ́ tó ń là kọjá lọ́run wà ń bẹ̀sà. Everything you are passing through, God is in it. Ẹ jẹ́ kẹ́nìkan ó gbé ọwọ́ rẹ̀ méjèèjì sókè. Let someone raise up his two hands. Èmi ò mẹ́ni náà ta nítorí ẹ̀gbàdúrà yìí tọ́wọ́ ẹ̀ méjèèjì sókè. Ohun tí mo gbà ládùn àlẹ́ yìí, bí Olúwa ti bẹ tẹ́gbẹ̀ rẹ̀ kò yí padà. Nígbà táyé tí òpópónà ti gbà pé ẹ̀rọ máa fara hàn lórí ayé ẹ̀. Ìwé Àìsáyà, The book of Isaiah, orí 43, chapter 43, ẹsẹ̀ kìíní dé ìkarùn-ún. verse 1 to 5. Ìwé Hébérù orí kẹwàá, The book of Hebrews, chapter 10, ẹsẹ̀ 36 di ẹsẹ̀ 39. verse 36 to Ẹ bá mi ka 39. Hébérù yẹn orí kẹwàá ẹsẹ̀ 36 dé 39 kíákíá. Ṣé mo rẹ́ni ṣí? Hébérù orí kẹwàá Hebrews 10, ẹsẹ̀ 36 dé 39. verse 36 to 39. Nítorí ẹ̀yin kò lè ṣaláì sùúrù. Nítorí bàtà yìí bá ti ṣẹ̀fì Ọlọ́run tán. Káyìn lè gba ìrètí náà. Nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí. Ẹni náà tó ń pọ̀ yóò dé. Kì yóò jáfara. Ṣùgbọ́n olódodo nì yóò yè nígbà ìgbàgbọ́. Ṣùgbọ́n bọ́ bá fà sẹ́yìn. Tó o bá ti fà sẹ́yìn torí kólúwa jẹ́ fàlànà tó ń lakọ̀ọ́ yìí wọ́n ní dùn sí. When you backslide because of God did not answer to what you are passing through, God will not happy Ó with ti you. tó. Ọ̀rọ̀ ìṣíníyè kẹta. The third word of enlightenment. Ẹni tó ń gbọ́ mi tí ò sùn, kálẹ̀lúyà kí n gbọ́ dáadáa. Èèyàn kan mo gbọ́ tiẹ̀, kálẹ̀lúyà kí n gbọ́ dáadáa fẹ́. Ọ̀rọ̀ ìṣíníyè kẹta. The third word of enlightenment. Ọjọ́ tí ènìyàn bá forí ìdánwò, The day you prevail over temptation, ní ògo ńlá yóò farahàn. that is when a mighty glory will manifest. Ọjọ́ tí ènìyàn bá forí ìdánwò, The day you overcome temptation, ní ògo ńlá yóò farahàn. that is when a mighty glory will manifest. Rántí pé Remember that ìgbà tí Jésù lọ borí àwọn ìdánwò Sàtánì, it is when Jesus Christ overcome the temptation of Satan. ní àwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí ní ṣe ìránṣẹ́ fún un. That is when the angel begin. Ní àwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí ní ṣe ìránṣẹ́ fún un. Begin to minister to him.
begin to minister to him. Lẹ́yìn ìṣẹ́gun ni ògo wà. It is after victory that glory comes forth. Ọjọ́ tí ènìyàn bá tó borí ìdánwò ní ògo ńlá yóò tó farahàn. It is until you overcome battles, that is when a mighty glory will manifest. Rántí pé lẹ́yìn ìgbà tí Jésù bá borí àwọn ìdánwò Sátánì. Remember that it is when Jesus Christ overcome the battle of Satan. Ní àwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí ní ṣe ìránṣẹ́ fún wọn. That is when the angels begin to minister to him. Lẹ́yìn ìṣẹ́gun ni ògo wà. It is after victory that glory comes forth. Bẹ́ẹ̀ tún sọ nígbà tó gbẹ̀yìn torí ẹni tó fẹ́ kọ́lẹ̀ yẹn. Ọjọ́ tí ènìyàn bá borí ìdánwò ní ògo láyé farahàn. It is until you overcome battle, that is when a mighty glory will manifest. Rántí pé lẹ́yìn ìgbà tí Jésù bá borí àwọn ìdánwò Sátánì. Remember that it is when Jesus overcome the temptation of Satan. Ní àwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí ní ṣe ìránṣẹ́ fún wọn. That is when the angels begin to minister to him. Lẹ́yìn ìṣẹ́gun ni ògo wà. It is after victory that glory comes forth. Gbọ́ eléyìí dáadáa sà. Know this very well. Ó ò lè wá celebrate àfi tó o bá tó overcome láyé. You can never be celebrated until you overcome. Ó ò lè wá well known àfi tó o bá jáde nínú ìfipamọ́ tá a fi ọ́ sí. You can never be well known unless you come out from where you have been here. Ìyẹn túmọ̀ sí wípé. That means that Ó di ọjọ́ tó o bá tó borí ìdánwò ẹ̀kọ́kọ́ tó farahàn it láyé. is until you overcome battle, that is when glory will manifest. Ó di ọjọ́ tó o bá tó borí omi kó o tó ní testimony. It is the day you prevail over battle, that is when you have a Ó di testimony. ọjọ́ tó o bá tó ṣẹ́gun ká tó òyìn ògo lórí ayé ẹ̀sán. It is the day you come out as a victory, that is when people will talk about you. Gbọ́ eléyìí dáadáa sà. Listen to this. Gbọ́ eléyìí dáadáa mà. Listen to this, man. Tó o bá tí borí ohun tó ń dojúkọ ò lè lẹ́rìí lẹ́nu. If you did not overcome what you are passing through, you can never testify. Káyé tó lè tọ́ tó o fẹ́ ṣọ̀tà wọ́n náà ti borí ohun tó ń dojúkọ. Before people listen to what you want to say, you must have overcome battles. Wọ́n gbàgbé pé mo sọ sáájú lẹ́ẹ̀kan wípé. Do not forget that our father said it earlier Ẹni tí ò on, ní ìtàn ò lè kọ ìtàn. that whosoever that doesn't have story can never write history. Ẹni tí ò bá ti ní ìtàn kò lè kọ ìtàn sá. Anyone that doesn't have story can never write history. Ẹni tí ó kọ ìtàn gbọdọ̀ ní ìtàn. Anyone that will write down history must have a story. Ìtàn ni awakọ̀ tó kọ ìtàn. That story must come first before history. Ọmọléèwé tí ó bọ̀ sí kíláàsì ni ó gbọdọ̀ yege ìdánwò àìrékọjá. A student that will be promoted to the next class must make his or her result. Ìyẹn túmọ̀ sí wípé. That means that Tó o bá borí tó ń dojúkọ òun lè rẹ́ni ràn ọ́ lọ́wọ́ if láyé. you do not prevail over what you are passing, you can never see someone to help. Ẹ̀rọ lẹ́yìn bọ̀dá ẹgbẹ́ mi dáadáa sà. Remember this, brother. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà tí Jésù borí àwọn ìdánwò Sátánì làwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún. You can see that it is when Jesus overcomes satanic temptation, that is when the angel begins to minister. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà tí Jésù bá borí ìdánwò ní èṣù ní àwọn áńgẹ́lì tó bẹ̀rẹ̀ sí ní wá ṣèrànṣẹ́ fún. You will see that it is when Jesus overcomes the satanic temptation, that is when the angel begins to minister. Àwọn áńgẹ́lì ò wá nígbà tá à ń dán Jésù wò. The angels did not come when Jesus was being tempted. Àwọn áńgẹ́lì ò fẹ́ ọ nígbà tá à ń dán Olúwa wò. The angels did not show forth when Jesus was being tempted. Àwọn áńgẹ́lì yẹn ni mo fi wí ògo tó hàn lẹ́yìn ìdánwò Jésù o. I liken the angels as the glory that manifests after the temptation of Jesus Nà Christ. ó ní ìgbà tó o bá overcome kó o tó celebrate winning. It is when you overcome, that is when you celebrate winning. Bá eléyìí dáadáa o. Listen to this carefully. Ìdáwò láàrin Kìrìsìtẹ́nì àti Sátánì ó dàbí 90 minutes football ni o. The temptation between Satan and Christian is like A 90 minutes football game. a 90-minute football game. Ìdáwò láàrin Kìrìsìtẹ́nì àti Sátánì ó dàbí 90 minutes football game ni o. The temptation between Satan and Christian is like 90-minute football game. Èyí tẹ́ máa ń wà wọ́n tó gbá bọ́ọ̀lù dáadáa. Those that do watch those footballers, Ẹ̀rí pé géèmù football 90 minutes ni. you see that football game is 90 minutes. Bàbá wa dàbí ẹni pé bọ́ọ̀lù fẹ́ yí wọ́n náà gba extra time. Ìyẹn túmọ̀ sí wípé That means that ó dìgbà tó o bá tó borí ìdánwò ẹ it is when you overcome your battle kógo tó hàn. before glory shows Wọ́n up. fẹ́ bí ọ́n béèrè kan.
I want to ask you a question. Olóòfẹ́ kan ṣe ọlọ́gbọ̀n òsì tí ìborí ogun ta ló máa rí ọ. You said you want to be glorified, so who is going to see you? O fẹ́ sọ̀rọ̀ láwùjọ, o fẹ́ do lórí ògùn family rẹ̀, ogun lé yín dẹ̀rẹ̀ ò tí ìborí ẹ̀. You want to talk in your family, and whereas you've not overcome the battle, you also family. You want to become a commander in your family, and you've not overcome the mighty ones of your family. You want people to honor you in your family, and you've not overcome poverty. If you want glory to manifest in your life, you must not allow battle to prevail. If you want to do the unexpected, you must not allow battle to prevail. Don't you know that? Don't you know that? Anyone that does not prevail can never lead. Never become a leader. Anyone that does not prevail that can never become a leader. Anyone that will lead must prevail because he or she could become a leader. You want to become a leader, have you overcome the challenges between your wife and the 4 children you have? You are speaking against the leaders that they are not doing well, they are not doing good. Have you prevailed over your own battles? Let's greet the president that is leading over 120 millions of people. The president over 36 states in Nigeria that is leading 36 states in Nigeria, greet him. Those people that they are saying that the president of Nigeria is not good, let's greet him. He has children and wife. The first children say that they won't collect money. The second child will say I won't collect money. The third child say that I won't collect money. The wife will also say that daddy there is no gas. Do you know the first statement? That was why I said that. Anyone that do not overcome can never lead. Before the angels begin to minister to Jesus Christ, Jesus has overcome battle. Listen to me, mommy, that is not true. Do you know that it is because of Elijah passed through the Jordan River? That was why the other prophets come and bow for him. That means that if you do not prevail, you can never lead. The book of Matthew, chapter 4, verse 8 to 11. The book of Revelation. The book of Revelation chapter 3, verse 10 to 12. Ìgbà náà Jésù sọ fún pé padà kúrò lẹ́yìn mi Sátánì torí bá fi kọ̀wé rẹ̀ pé oníwà Ọlọ́run rẹ̀
ní kó forí balẹ̀ fún. Òun nìkan ṣoṣo ní kí wọ́n máa sìn. Nígbà náà lèṣù fi sílẹ̀ lọ. Sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ wá. Ìgbà wo náà tọ̀ wá? Ìgbà wo náà tọ̀ wá tà? Ó lè rẹ́ni wá, ó lè rẹ́yàn mọ́ nígbà tó wà ní ogun o. You never see people when you are in battle. Ìjọ tí o bá kú ònú ogun náà máa tó mọ̀ ọ́. It is when you are out of battle that is when people will know you. Ọmọ wa ni ó dáa fún ní o. It is our child is because of the person is prosperous. Ṣé ẹ̀mọ̀ pé wòye náà ní family? Do you know that a madman also has a family? Dáhùn, hallelujah. Hallelujah. Ẹ jẹ́ rẹ̀ nìkan sí, hallelujah. Hallelujah. Ẹ sọ̀rọ̀, hallelujah. Hallelujah. Ṣé ẹ̀mọ̀ pé wòye lẹ́bí? Do you know a madman Wọ́n bá ní ìyá wèrè sí ìyàwó yìí máa bọ́ta. Kí ló dé ní yọjú? Bọ́lá ní ìyá gọ́ọ̀nà. When they say the mother of governor, Tàbí ìyá ọba. and the mother of king, Kí ló máa ṣe màmá? what is she going to do? She will house majestic. Èmi rèé o, èmi nìyá rẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ káàbọ̀ ẹ ṣé o. Ìyá rẹ̀! Kò sẹ́ni tó máa rí ọ tó o bá lọ́gún kọjá o. Nobody will see you when you are passing through troubles. Ó dìgbà tó o bá forí kan tó mọ̀ lólógo láyé. It is when you prevail, that is when people will know you. Ìgbà tí Jésù forí ìdánwò Sàtánì làwọn tó wá. It is when Jesus Christ overcome satanic temptation. That was when the angels came. Láàárín ìṣẹ́jú mẹ́wàá. Between 5 minutes. Mo fẹ́ sọ oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. I want to tell you different types of temptation. Oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. 8 different temptations. Oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. 8 different temptations. Tí yóò farahàn ní ayé rẹ̀ ṣáájú ìfarahàn ògo rẹ̀. That will come up in your life before the manifestation of your glory. Oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. 8 important temptations. Tí yóò farahàn ní ayé rẹ̀ ṣáájú ìfarahàn ògo rẹ̀. That will show forth in your life before the manifestation of Màá your fẹ́rẹ́ glory. sọ mẹ́jẹ̀jọ kíákíá mi ò lásìkò. I will be fast with it. Oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. 8 important temptations Tó máa farahàn ní ayé rẹ̀ that will come forth ṣáájú ìfarahàn ògo rẹ̀. before the manifestation of your glory. Má gbàgbé àkòrí wàásù tó gbọ́. Do not forget the topic of the sermon you are listening to. Àkòrí wàásù tó gbọ́ sọ wípé The topic says ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. the manifestation of glory after temptation. Mo wá fẹ́ sọ oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. I want to tell you 8 important temptations Tó máa farahàn ní ayé rẹ̀ that will show forth ṣáájú ìfarahàn ògo rẹ̀. before the manifestation of your glory. Ó fẹ́ ṣe kó o máa rí àwọn kan gbẹ́dá pẹ̀lú kó máa ṣẹlẹ̀ ní ayé rẹ̀. It is very possible for you to be seeing these things that I'm Ó lè máa la àwọn nǹkan tí mo fẹ́ dárúkọ yìí kọjá. You might be passing through these things that our Father is about to mention. Ó lè bá àwọn tí mo fẹ́ dárúkọ lè máa ṣẹlẹ̀ sẹ́yìn kan tó ń gbọ́ mi You báyìí. might be undergoing these things that our Father is about to mention. Torí mo sọ pé má jẹ́ kú má rí bí ohun àjòjì sá. Do not see it as a strange thing. Mo ti sọ bẹ́ẹ̀ kan wípé I said it earlier on ogún Kìrìsìtẹ́nì ní ìdánwò pẹ̀lú ìlàkọjá o. that the inheritance of Christian is persecution. Ọmọ àlẹ́ Kìrìsìtẹ́nì ni àánúwò ní la ìdánwò kọjá láyé. It is a bastard child that will say, it is a bastard Christian that will say, will never undergo troubles or battles. Kò sọ́tọ́ tó o fẹ́ dá ojú rí àárí kó o tó lè ṣàlàyé ìrírí láyé. There is nothing you can do. You must face challenges before you can Kò explain. sọ́nà tó o fẹ́ tọ̀ lè kọ́ ìtàn láì ṣe kó o bá ní ìtàn. There is nothing you can do. You must have a story before you can write. Gbọ́dọ̀ lọ sọ oríṣi àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. Let me tell you 8 important Yóò temptations farahàn nínú ayé rẹ̀ ṣáájú ìfarahàn ògo rẹ̀. that will show forth before the manifestation of your glory. Ìdánwò àkọ́kọ́. First temptation, Ìdánwò Olúwa. temptation from God. Ìdánwò Olúwa. Temptation from God. Ìdánwò Olúwa. Temptation from God. Olúwa yóò dán òun sá. You will be tempted by God. Bó tilẹ̀ jẹ́ wípé
Ọ̀dọ́ bó tilẹ̀ jẹ́ wípé Although Ọlọ́run òun fi burú dán èèyàn wò. God will never use evil to test you. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run a máa dán èèyàn wò. But still, God do test. Ọlọ́run a máa dán èèyàn wò. God do test. Ọlọ́run a máa fẹ́ nǹkan tàbí ìkejì dán èèyàn wò God sà. will use one or two things to test you. Bí Ọlọ́run bá wá ń dán ọ wò sà. If God is now testing you, Ọlọ́run ò dán ẹ wò fún ìparun tàbí fún ìdààmú sà. God is not testing you. God is not testing you for condemnation. Ó ń dán ọ wò fún ìmúrasílẹ̀ bí tó ń mú ẹ lọ nínú ògo ni sà. He's testing you because of where He's taking you to in glory. Ìdáwọ̀ kejì sà. The second temptation Èyí tó máa fara nínú ayé ẹ̀ ṣáàjì fara ògo. that will show forth in your life before the manifestation. Òun náà ní ìdánwò ìgbàgbọ́. Temptation of faith. Ìdánwò ìgbàgbọ́. Temptation of faith. Ìdánwò bàbá ní ìkejì sà. Temptation of faith. Ìyẹn túmọ̀ sí wípé That means that a ó tẹ ìgbàgbọ́ rẹ wò. your faith will be tested Tó o tó lè ta láṣẹ nínú ìgbàgbọ́. before you can emerge as a survivor in Tó o tó Christianity. lè dológo nínú ìgbàgbọ́. Before you can become a glorious one in A máa Christianity, tẹ ìgbàgbọ́ rẹ ra ná. your faith will be tested. A máa mú ìgbàgbọ́ rẹ ó la iná kọjá. Your faith will undergo fire. Ọ̀pọ̀ ọ̀nàkò tó láwọn gbàgbọ́. A lot of people that they said they have Ọjọ́ faith. tá a mọ orí ìgbàgbọ́ tó pọ̀lọpọ̀ àwọn tá à ń wà á sùn lọ́jọ́ tí ìdánwò ìgbàgbọ́ bá dé. It is the day of temptation that you know the kind of faith that a believer is carrying about. Ó di ọjọ́ tí ọba tá a bá tọ́gbàgbọ́ rẹ wò ká tó lè mọ̀ bóyá o tí ní bàbá àbò kì í ṣe onígbàgbọ́. It is the day your faith is being tempted. That is when you be identified as a Christian. Onígbàgbọ́ ni mo nípa orúkọ lásán ni sà. I'm a believer by name is I'm not married. Onígbàgbọ́ nípa orúkọ lásán ni. I'm a believer by title lásán ni sà. Onígbàgbọ́ nípa oyè lásán ni. I'm a believer by my offering and tithe lásán ni sà. Onígbàgbọ́ ni mo jẹ́ nípasẹ̀ orí àti ìdámẹ́wàá ni asán ni. Ká tó lè mọ̀ ẹ́ lónígbàgbọ́ ó dìgbà tá a bá gbọ́gbàgbọ́ rẹ wò tó o sì yege ìgbàgbọ́. Before you can be acknowledged as a Christian, it is when your faith is being tempted. Mo And sọ̀rọ̀ you sí remain a àwọn survivor. ìdáwọ̀ ìgbàgbọ́ tó máa ìdáwọ̀ tó máa fara hàn láyé ìdájú fara hàn. Our Father is saying 8 important temptations that will show forth before the manifestation of your Mo glory. wá pẹ́pẹ́ ìdáwọ̀ kejì tó máa fara hàn ní ayé òun láti ìdáwọ̀ ìgbàgbọ́. The second temptation that will show forth is the temptation of faith. Ìdáwọ̀ kẹta fà. The third temptation. Ìdáwọ̀ kẹta mà. The third temptation Èyí tó máa fara hàn ní ayé ìdájú fara hàn kò sà. that show forth in one's life before the Òun náà ní manifestation of faith ìdáwọ̀ èṣù. is the temptation of Satan. Ìdáwọ̀ èṣù. Satanic temptation. Ìdáwọ̀ èṣù. Satanic temptation. Yọ́mi dára èṣù náà máa bá àyàn wò sà. Listen to me carefully. Satan do Mẹ́ta test one. sọ pé Sàtánì tọ́jú òbí wò sà. Do not forget that Satan tested Job. Má gbàgbé wípé Sàtánì tọ́ Jésù Olúwa Do wò not sà. forget that Satan tested Jesus Lórí Christ. kọ́ọ̀gù tó dé èṣù máa tẹ̀ wò sà. Before glory comes, Satan will test you. Fún ọgbọ́n fún àkàsọ̀ ògo láyé èṣù máa fún ogun àti ìdààmú dán wò láyé. Before you climb the ladder of glory, Satan will test you with troubles and challenges. Bóyá ló mọ̀ pé àwọn tó bá jẹ́ ológo Kìrìsìtẹ́nì lè ṣú fi ìdánwò wá káàkiri. It is those Christians that carry a very low glory. That is those Satan are looking for. Ìjọ ọjọ́ mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì tí a ti ṣètò bí tó ga fún àwọn lèṣù fẹ́ fi ìdánwò jábọ́ kan sókò bí gàlá yìí. Those Christians that has been aside for a glorious place, that is those that Satan is looking for. Ìdánwò kẹrin sà. Fourth temptation Èyí tí ló farahàn nínú ayé rẹ̀ sáré farahàn ògo láyé. that will show forth in one's life before the Òun ní manifestation ìdánwò ìgbésókè. is the temptation of elevation. Ìdánwò ìgbésókè. Temptation of elevation. Ìjọ ọjọ́ mọ̀ pé Do you know that ká tó bí ògòkè á dán òwò sànísàlẹ̀. before you can be elevated, you will be tested? Àwọn kan ṣe nílé iṣẹ́ tí wọ́n wá pé kí ní kan ní promotion exam. There is something we call promotion exam. Ní sùkúù wọ́n ṣe promotion exam. In school, they do promotion exam. Ẹni tí a bá bọ́ sí kíláàsì tó ga, á kọ́kọ́ dẹ̀wò ní kíláàsì tó wà bóyá olè bọ́ síbi tó fẹ́ bọ́ sí yẹn sà. Anyone that will be promoted to the next class will be tested in the same class. Ẹgbẹ́ ilé ìdájọ́ sà. Listen to this. Ọ̀pọ̀ àwọn èèyàn tá a rò pọ̀ gòkè. Ọ̀nà ẹ̀bùrú mẹ́gbà gòkè ìdí nìyẹn tí wọ́n fi pẹ́ lókè sà. Most people that you think that are elevated, they took a shortcut. Short
ọlọ́ọ̀kè tọrọ mọ̀nà tó gbà dókè. Be careful of how you act of elevation because you don't know how the person has been elevated. Ọ̀pọ̀lọpọ̀ táàrí tó wà lókè táà bá ní kí wọ́n ṣàlàyé bá ṣe gòkè wà á máa gbọ́ mo ṣáàbàrà mi lókè mi ò mọ bí mo ṣe gòkè. Those that are at the top, when they are being asked that they should explain how they got to that position, they will just say that they just meet themselves at that position. Èèyàn kì í ṣàdédé bára ẹ̀ lókè sá. You can never accidentally meet yourself. Ó lè ṣàdédé dépò tó ga láti ẹ̀rọ mistake. You can never meet yourself at the top by mistake. Ìpele ni ìgbésókè àyànmọ́láyé. Elevation is levels by levels. Now, dábọ̀ fi ọ̀ṣọ́kè kó o tó ga láyé àádọ́ òòsà. Because before you are being elevated in life, you will be tempted. Bẹ́ẹ̀ wá ṣàfihàn pé ìwọ tó ọ̀ṣun tó ń gbọ́ mi dáadáa o. Let me tell you a secret, those that are not sleeping. Ọ̀rùn kan tó lè já ẹ̀fọ́ nínú ìdánwò ìgbésókè láyé. One thing that can bring you down from the temptation of elevation. Ọjọ́ káàdì yóò gbọ́ mi. Ọ̀rùn kan tó lè já ẹ̀fọ́ nínú ìdánwò ìgbésókè láyé. One thing that can bring you down in the temptation of elevation in life. One thing that can bring you down from the temptation of elevation in life. One thing that can bring you down in temptation of elevation. One thing that will bring you down from the temptation of elevation in life is untruthfulness. Òun láì lóòótọ́ o. Is untruthfulness. Òun láì lóòótọ́ o. Untruthfulness. Òun láì lóòótọ́ o. Untruthfulness. Tó bá fi 1,000 dán wò tó tẹ̀fẹ́ fún ẹ 2 million, ó lè má gba 1 naira mọ́ láyé. If you are being tested with 1,000 naira and they want to give you 2 million naira, they will never give you anything. Tó bá fi 2,000 dán wò. When you are being tested with 2,000 naira. Tó tẹ̀fẹ́ fún ẹ 20 million sà. And they want to give you 20 million. Ó lè má gba kọ̀bọ̀ mọ́ láyé. They might not give you a penny in life. Ìwọ mọ̀ pé. Don't you know that? Ẹni bá ti fà ìṣòro bá ṣeré kúlẹ̀ kankan lè tẹ̀lé gíga láyé. Anyone that lay his or her foundation on untruthfulness can never get to a greater height in life. Honesty and faithfulness is the key to elevation. Honest, òtítọ́, and truthfulness is the key for elevation. Òun ni kọ́kọ́rọ́ fún ìgbéga láyé. Why are you so full of lies? Kí ló tó kún fún àṣọ irọ́? Why do you love to lie? Kí ló tó nífẹ̀ẹ́ àti máa parọ́? Why do you love to lie? Kí ló tó nífẹ̀ẹ́ àti máa parọ́? Why do you love to package everything you do with lies? Kí ló tó nífẹ̀ẹ́ àti máa parí ohun gbogbo tó ń ṣe pẹ̀lú irọ́? What you are not up to, you are saying you are even more than that. Ohun tó tó o sọ pé o jù bẹ́ẹ̀ lọ. What you are not up to, you are boasting that you are able, you can buy the whole Ikene and yet you are sleeping in a single room. Ohun tó tó o sọ pé o jù bẹ́ẹ̀ lọ. A man meets you and he wants to marry and he asks you, where are you from? You say, my father is from China and my mother is Afghanistan, you know. My mother brought Brooklyn, New York in about the early 70s. We have 3 estates in Mexico. We have my father is one of the associates of Dangote. And, we work from the refinery, you know. My father worked in Port Harcourt. The Baba the great man who show me Libakoki. Sọ fún ọmọ pé ọmọ àbànìọ́ ó dẹ̀ ń sára ìwọ́dẹ̀ pé bẹ́ẹ̀ bá sun inú ìsálágálẹ̀ ẹgbẹ́ bí sí àforí àtàn. Tell them that you are from a poor family. Ṣé bá rí pọ́tíkù sáàpù méje lè wá pákèjì ara ẹ̀ rẹ̀? Ẹ ń ṣẹ̀ṣẹ̀ gínígíní. No. I can't touch this. Nǹkan ṣe ọ́. Something is wrong. Ọmọ àbànìọ́. Tell them you are from a poor family. Ọkàlẹ̀ jẹ láàárọ̀ pẹ̀lú ọbẹ̀ ewédú. Kí náà ń jẹ láàárọ̀? Ọkà. Ìwọ. Ẹgbẹ́ máa gbójẹ fún ìlú yìí, ọwọ́ lẹ́yìn jẹ, ṣíbí dá ibùdó ẹ̀dí bí ṣíbí. Mi gbọ́.
Tọ́sí síbí. Ọ̀sán ìjẹ́ pẹ́ tó lọ sóko, gbogbo inú oko báyìí láti máa jẹun. Ọwọ́ tẹ́ fi wú kinní náà lẹ́kì ìbọnú ìwọ̀là. Ìyẹn náà adé ìtì láti ọ̀rẹ́ á ní ìwọ àgbẹ̀kùàkùà. Ìdáwọ̀ kẹrin. The fourth temptation. Sáà. Ìdánwò karùn-ún. The fifth temptation. Tí ó farahàn ní ayé ẹ̀ ṣáájú farahàn ògo. That will show forth before the manifestation. Ìdánwò ogún. Temptation of battle. Ìdánwò ogún. Temptation of battle. Ìdánwò ogún ní sà. Temptation of battle. Ìjọ ìjọ mọ̀ pé. Do you know that? Ogun àáfọ̀gùn dánwò sà. You will be tempted with battle. Ogun máa wá. Battle will come. Ogun máa tẹ́ ẹ̀wò sà. Battle will tempt you. Wọ́n tọ́ mi dáadáa o. Now listen to me Ogun carefully. tó tẹ́ ẹ̀wò nítorí ògo ni sà. The battle that is tempting you is because of glory. Ogun tó ọ̀rí nítorí ògo ni. The battle you are seeing right now is because of Ogun glory. tó tẹ́ ọ nítorí ògo ni. The battle that is waging war against you is because of Ogun tó glory. tóbi kọ́ nítorí ìràwọ̀ ni. The battle that is facing you is because of your star. Mo fọ́ lọ́rùn bọ̀ ọ́ gbọ́dọ̀ jẹ́ kó gbogbo ìyẹn sà. I beg you in the name of God, you must not allow battle to prevail. Sọ́kọ́ bí pé náà sọ o ti borí wọn ní bábílà ṣùgbọ́n lè borí èmi fẹ́. Tell battle that really you overcome some people in my family, you can never overcome me. Mẹ́tọ́kù ò jẹ́ kí wọ́n gbé ṣùgbọ́n mi ó gbèrú fẹ́. Battle do not allow them to emerge as a survivor in my family, but I will emerge as Wọ́n a ti survivor. mẹ́tọ́kù ò jẹ́ kán lọ èmi mọ́ọ̀sì ọ̀làwálẹ̀ máa lọ láyé. Battle do not allow them to go forth in my family, but I, Zainab, I will go forth. Wọ́n ti mẹ́tọ́kù máa ń táwọn ọdún ṣùgbọ́n mi ó lọ ń tèmi fẹ́. Battle has been delaying them for long in my household, but for I will go far. Ogun máa ń sọ náà lórí àyànmọ́ wọn ṣùgbọ́n àyànmọ́ tèmi ogun fail. Battle do say no over their destiny, but over my destiny, the battle has failed. Ogun ò jẹ́ kíkan ó gbé kan láàrin àwọn ọmọ ìyá mi ṣùgbọ́n èmi ọ̀làwálẹ̀ máa yàtọ̀ láàrin wọn sẹ́ẹ̀. Ìgbà ogun náà máa báwọn ìsọ̀tẹ̀rí ẹ̀mí àsọ̀tẹ̀rí jáde lọ́dún They ìfẹ́. don't say issue of battle, they've never say issue of testimony, but this year I will testify. Àpọ̀ tí wọ́n bí àmọ́ tèmi máa yàtọ̀ láàrin àwọn ọmọ láyé. We are much that they carried out, but as for me, my own will be different. Lóòótọ́ orúkọ kan náà là ń jẹ́ ṣùgbọ́n orúkọ tèmi á yàtọ̀. Truly, we are bearing the same name, but my name will be different. Ṣé bá a ti kọ́ pé a máa pè mí ní ẹ̀ṣíbà? It is written that I will be called FCC, A sì máa pe ilẹ̀ mi ní Bẹ́úlà. that my land will be called Beulah. Ìyẹn túmọ̀ sí wípé That means that ogun lè máa wí ni wọ́n sì gbogbo ò lè wí ni èmi the fẹ́. battle might be winning them, but battle will never win. Bọ́ọ̀mì dáadáa arábìnrin tí ọ̀sùn yìí sà. Listen to me, the lady that is Má not listening. torí ìdánwò ogun gbóògùn jẹ. Do not kill yourself because of the temptation of Má battle. torí ìdánwò ogun commit suicide. Do not commit suicide because of temptation of Àwọn battle. èèyàn ń torí ogun àti ìdánwò orílẹ̀-èdè yìí para wọn, má torí rẹ̀ para rẹ̀. People are committing suicide because of the temptation of this nation. Do not kill yourself. Orílẹ̀-èdè yìí lè ó lè lágbára ṣùgbọ́n tó ògbó ṣì ń bẹ lórílẹ̀-èdè wọn. This nation might be very hard, but listen, glory still exists. Bọ́ọ̀mì dáadáa nínú bó ṣe lè bọ́sà àwọn kan ọ̀nà àbáyọ ńlá fún wọn láyé. Listen to me, despite how hard it is, some people still make their way. Ìrònú ẹ̀mí tó sọ fún ọgbọ́gbùn yẹn ló máa wúyẹ̀ pé kó o máa lọ máa ò ní ìdí àti ìsàlọ̀ ó máa mú. That building that you have, that it is that battle that will prevail over you, that you run away. You do not need to run away. Ẹ You jẹ́ make kí it rí happen. ẹnìkan tó gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè. Ní ọ̀bá àwọn èèyàn kan ní mo nídìí. Àánú àwọn tí ò gbọ́ mi ń ṣe mí, àmẹ́yìn tẹ̀ ń gbọ́ mi mo kí n kó nílé sà. Wọ́n báyìí la wí láti ẹnu mi sáyé rẹ̀ sà. Ó kú tí wọn ò borí rí lágbóńlé ìwọ máa borí ẹ̀. Ogun tí ò ṣẹ́ fún wọn yóò máa ṣẹ́ fún wọn sẹ́. Ogun tó máa ń pa wọ́n máa fẹ́ ẹ̀yìn lórí ayé ẹ̀. Ìdánwò kẹfà. Temptation Èyí tó máa farahàn nínú ayé ẹ̀ ṣáájú ìfarahàn ògo. that will show forth in your life before the manifestation of glory. Ìdánwò inú ni bí ni. The temptation of persecution. Ìdánwò inú ni bí ni sà. The temptation of persecution. Ẹjọ́ mi dáadáa o.
Listen to me. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé Do you know that àwọn kan lè gángọ̀ kọ́ dẹ̀ máa ṣe níbi iṣẹ́? some people might gang up against you and begin to persecute you? Wọ́n lè sọ pé àdúrà rẹ̀ gan ti pẹ̀lú ẹbí kan máa ṣe níbi iṣẹ́. They might say that your prayer is too much as a Christian and begin to persecute Ó you. lè jẹ́ àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì ẹgbẹ́ ẹ̀ náà lọ́wọ́ máa ṣe níbi iṣẹ́ nítorí ohun tó gbé dání. It might be your fellow Christians that will be persecuting you because of what Àwọn ọmọ ọ̀gá rẹ̀ lè ṣe níbi iṣẹ́. your siblings might persecute you. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ lè ṣe níbi iṣẹ́. Your siblings might persecute you. Ládùúgbò ẹni tí ẹni pé pé ẹ̀jọ́ gbélé kan ní oníkàlùkù ládùúgbò tiẹ̀ ni ó kọ́ bẹ́ẹ̀ ládùúgbò ní àbẹ́jọ́ ń gbàdúgbò ni ó lè ṣe níbi iṣẹ́. Those living in your vicinity might stand up against you. Ìgbé ni ẹ tí Yorùbá fi sọ wípé That is why Yoruba says inú that ni bí ni sà. Ó lè máa kíyàn dáadáa kó ló tí ń tòun jù. you might be greeting people and telling you that that greeting is too much. Ó lè wọṣọ kó ní kí ni ẹ̀rí yóò sì mọ wọṣọ yóò mọ wọṣọ lẹ́mẹ̀wá. You might put on a very fine clothes and they will be saying, what is it? Ẹ̀mẹ̀wá ni mo wọṣọ yóò mọ wọṣọ yóò mọ wọṣọ jẹ́ tó bí ẹbí ẹni tí ń sìn náwó. Òṣìmọ́ra ta máa ra yọ. Táwọn nìkan náà láṣọ láyé. Ẹ̀rí ó tún fi ń pọ̀ pọ́ọ̀tù ọ̀bẹ̀. Ojúmọ́ ní ọmọ ìsìbẹ̀ ọmọ ìsìbẹ̀ wọn ni jẹ́ agbádùn ní kọ́mpáàdì. Ìmọ̀ọ́mọ̀ fẹ́yìn. Ọ̀rẹ́kọ̀ àti ìyàwó tó ṣe máa ń ṣe ni. They must bow down. Ẹjẹ́ ṣe ń bẹ̀ ó. Ta ló wà ń bẹ túmù? Who is in the bedroom? Ẹjẹ́ ṣe kí a o. Please be fast. Àmọ̀wẹ̀ tán wẹ̀. Wọ́n wẹ̀ papọ̀ lẹ́ẹ̀mẹ́wàá. I don't know Wọ́n máa kọ́ lọ́kọ̀ àti ìyàwó. Wọ́n máa jẹ́kọ̀ àti ìyàwó máa wẹ̀ wọ́n ṣe túrúṣúrú káàkiri. Mo fẹ́ wẹ̀ o. Ẹ ṣe kí ẹjọ́ ń tẹ́lọ́rùn mú lọ bí kan. Inú ni bí mi ní sà. It is persecution. Wọ́n gbọ́ ilé ìdáadáa o. Now listen to this. Àwọn kìtẹ́nì ìṣáájú wọ́n borí ìdánwò inú ni bí mi. The early Christian overcome the temptation of persecution. Àwọn ẹni ìgbàgbọ́ ìgbàdì wọn ò sábò dánwò inú ni bí mi sà. The early Christians do not run away from the temptation of Má jẹ́ persecution. kẹ́nikẹ́ni paná Jésù lẹ́nu ẹ̀. Do not allow anybody to take away Jesus Christ Bàbá from you. ládùúgbà rẹ̀ pọ̀ tún náà àdúrà dà á. When they tell you that you are too prayerful, rekindle the Wọ́n prayer lọ of your lọ faith. ṣọ́ọ̀ṣì jù gbọ́ tó ò bá lọ ṣọ́ọ̀ṣì jù ṣé ní olóògùn ló fẹ́ lọ. When they say that you go to church a lot, if you don't go to church, where do they want you to go? Ibi tó o bá mọ̀ ló máa tọ̀ ọ́. It is where you know that you should. Ohun tó o bá mọ̀ ṣe ló máa ṣe o. It is what you know how to do that you Gbọ́mi dáadáa sà. Listen to me very Gbọ́mi well. dáadáa mà. Listen to me very well. Ìjọba inú ni bí ni dandan ni kó wá kí ọ̀gá ẹbí kìrìsìtẹ́nì. Temptation of persecution, it is under must. Àmọ́ nǹkan yóò kan tó dájú ni pé But one thing that is very sure tó is bá ti that dé wájú ẹ̀ when the temptation comes to tí you, ohun tó gbà mú ṣiṣẹ́. hold on to what you believe in firmly. Ìdánwò keje. The seventh temptation. Ẹni tí òsùn tó ń gbọ́ mi kí hallelujah fi ń gbọ́ dáadáa. Someone that is not sleeping shout a very big Lápá hallelujah. abẹ̀yẹn mi ìgbóhùn bọ̀dá yẹn. Ìwọ tó òsùn tó ń gbọ́ mi kí hallelujah fi ń gbọ́ dáadáa. Lẹ́yìn lọ́hùn yẹn, mo rí pé ọ̀rùn yẹn ti sùn, wọ́n ti sùn báyìí wọ́n tó ń han ọrùn. Nígbà tọ́rọ àgbàjáde báyìí kí hallelujah fi ń gbọ́ dáadáa. Ìdánwò keje. The seventh temptation Èyí tí ó farahàn nú ayé ẹ ṣáájú farahàn ògo. that will show forth in your life before the manifestation of Òun náà ni ìdánwò sáà kan. season temptation. Ó ṣe ìdánwò sáà kan. Season temptation. Ìdánwò sáà kan. Season temptation. Ṣé rí ìdánwò eléyìí sáà? This temptation Kò lọ títí. is not for long. A kàn wá for a period ni. It comes within a period of time. A kàn wá fún àwọn àkókò kan ní sáà. It comes within a period of Tó time. bá wá àbẹ̀mọ́. When they come, they will go. Àmọ́ ìgbà tó bá ti wá yẹn, á gbóná gírígírí. When it comes, it will be very hot. Á dàbí ẹni tí okùn ẹ̀mí ẹ̀. It will be as if the temptation wants to take Ó over fẹ́ your life. ẹ pa agbóní. Kò sí dẹ́pà tó ṣe lè máa mì títí. Kò lè jà. Adániwáyé ló sọ síbẹ̀. Ìdánwò sáà kan ni.
It is a season temptation. Ṣé wá rí ìdánwò sáà kan yẹn sà? This season temptation. Ìdánwò sáà kan yẹn mà. This season temptation. Tó o bá mọ tó o gbà, ó lè tì ọ́ lórí aláwo. If you don't know what you believe in, it can push you elsewhere. Tó o bá mọ tó o gbà, ó lè mú kí gbàgbọ́ sú ọ. If you don't know what you believe in, it might make you to be fed up. Tó o bá mọ tó o dúró lórí, wà ẹ̀ máa ronú síra ẹ̀. If you don't know what you stand on, you will think of something else. Tó o bá mọ tó o gbé dání, á dàbí ẹni pé kò lọ kó sókun. If you don't hold on to what you believe in, it will be as if you should do something for suicide. Tó o bá mọ tó ń ṣe, á dàbí ẹni pé bóyá Ọlọ́run ò létò fún ẹ láyé. If you don't know what you are doing, it will be as if God is not having plans for you. Ìdánwò sáà kan ní sà. It is a season temptation. Ṣé rí ìdánwò eléyìí sà? This temptation, Ó fẹ́ wá ní o. it comes Ó fẹ́ wá ní o. Tó bá padà yá. when the time is up. Tó bá padà yá. When the time is up, Á ṣe kí ni bọ̀dá? it will go. Á fẹ́ lọ. It will flee away. Ìdánwò kẹjọ. The 8th temptation. Èyí tí ó farahàn nínú ayé ìṣáájú farahàn ògo. That will show forth in your life before the manifestation of glory. Ìdánwò ìyanu. The temptation of miracle or wonder. Ìdánwò ìyanu. The temptation of miracle. Sọ́rí ìdánwò ìyanu sà. The temptation of miracle. Ìyanu tó o bá padà ní. Èṣù máa fi láì lójú. The miracle that you have, Satan will make you suffer over it. Ìyanu tí wà ní lọ́pọ̀lọpọ̀. Èṣù á gbé wá síwájú ẹ̀. The miracle that you are going to have plentiful of it, the temptation will make you suffer. Satan will make you suffer for it. Ṣé ọmọ pé Sàtánì fi ìyanu ìdánwò ìyanu dáná wò sà? Do you know that Satan used the temptation of miracle to test Anna? Ìyàwó Hánà tá a pè ní Pẹ̀nínà, ọmọ mélòó nìkan bí sà? Ó bí ọmọ mẹ́jọ. Hánà dẹ̀rẹ̀ kò ṣe kí ni sà? Kò bí kankan. Mọ̀ pé bí mọ̀ fún àwọn ọmọ ọmọ ẹ̀ máa ṣe ń pariwo ní kọ́mpáǹdì, kí ni Hánà máa ṣe mọ̀dá? Ọlọ́run mo dẹ̀ yín sí ọ̀rẹ́. Bó ti ẹ̀jẹ̀ yọ̀ kan fún mi. Ọmọ ẹgbàá ní bàbá mi pé. But when my father comes, Nígbà tó lúwa mi dé. when my God comes, Nígbà tó lúwa mi dé. when my God comes, Nígbà tó lúwa mi dé. when my God comes, Hánà bí àkọ́kọ́. Anna gave birth to her first child. Bó ṣe bí àkọ́kọ́. After giving birth to the first child, Àkọ́bí Pẹ̀línà. the first child of Perina Ó kú. died. Ó bí kejì. Anna gave birth to the second child, Ìkejì kú. the second as well. Ó bí kẹta. Anna gave birth to the third child. Ìkẹta kú. The, Ó bí kẹrin. Anna gave birth to the fourth child. Ìkẹrin kú. Ó bí karùn-ún. Anna gave birth to the fifth child. Ìkarùn kú. The, Ó bí kẹsà. Anna gave birth to the sixth. Kí ni ìṣẹ́ta náà tún ṣe sà? Èèyàn Ọlọ́run yẹn lágbára o. Hánà bí kẹsẹ́. Anna gave birth to the seventh child. Ìkẹjẹ Pẹ̀línà tó kú. Perina's seventh child also died. Hánà bí kẹjọ. Anna gave birth to the eighth child. Kábíyèsí rí olókùn. Your Majesty, Lord. Hánà bí kẹjọ. Anna gave birth to the eighth child. Ṣé tó bí kẹjọ sà? Immediately she gave birth to the eighth child, Ọmọ kẹjọ Pẹ̀línà. Ìyá náà tó kú. died. Ẹni tí òbí rí, Someone that has never given birth before, that has never had any issue, ó wá bí mẹ́jọ. now gave birth to 8 Ẹni tó ti children. wá bí mẹ́jọ, Someone that has given birth to 8, ó wá dẹni tí ò bímọ rárá. that one now becomes someone that has nothing. Àwọn kìíní kan bẹ́ ọ. But something exists. Àwọn kìíní kan bẹ́. There are some things Ó máa padà níbi ìyanu. that you have in a miraculous way, Àmọ́ Sàtánì àfikọ́ láì lójú. but Satan will make you suffer for it. Èṣù máa fi dà í láàmú. Satan will make you trouble over Àwọn it. máa sọ pé ṣe orí pẹ́pẹ́ Ọlọ́run ò kà báyìí. You'll be telling that, can you see that God is not capable of Bàbá tó ti praying? ń gbàdúrà sórí ní tọ́lọ̀ ìṣẹ́nu ayé. Look at the years that you've been praying. Look at what Mọ́tà lóhùn, mọ́tà You're not lóhùn. answering. Ó máa ṣì ní kinní yẹn. You are still going to have those things plentifully. Ìgbà kan. Sometimes ago,
Súùtù ẹyọ kan ni mo ní. Our daddy had a suit. Súùtù yẹn ni mo fi ṣe wedding. That was the suit he used on his wedding day. Ìgbà tí mo wá dé Kẹ̀nẹ́. When our daddy got to Ikenne, Súùtù máa ń wù mí wọ̀ lọ́jọ́ Sunday. our daddy always wants to put on suit every Sunday. Èmi àtẹnìkan lọ́jọ́ ìgbélé. Daddy was living with someone then. Tó o bá ti ń lọ ṣọ́ọ̀ṣì báyìí. When that person is going to church, Súùtù ni ó wọ̀. he always put on suit. He's always on suit. Tó bá ti wọ súùtù báyìí. When he's on suit, Màá ló ń wà. Olúwa. Èmi náà fẹ́ wọ súùtù Ọlọ́run. our daddy will be saying that, God, I also want to put on suit. Ìgbà tọ́lọ̀ máa gbàdúrà mi. When God is going to answer his prayer, Lọkùnrin kan bá ra súùtù fún mi. a man purchased a suit for him. Súùtù yẹn tó yìí. Tí n bá ti kó sí súùtù yẹn lọ́jọ́ Sunday. When daddy put on that suit on Sunday, Màá wá dàbí eégún lápáǹtà. our daddy will be very great. Màá máa jọba tó máa ṣakọ́. Èmi lẹ́ṣẹ̀ yìí fún Ọlọ́run. God, this is what you have done for me. Àmọ́ lónìí, But today, súùtù tí mo ní kìí ṣẹgbẹ́ mẹ́rin kìí ṣẹgbẹ́ márùn-ún. the suit our daddy has in store is more than 4. Màá tún máa bẹ̀rẹ̀ sí ìwúgan mo ti ẹ̀fẹ́ wọ̀ ń bẹ̀ báyìí. Daddy will even be thinking on which Ta one ló should wá I mọ̀ put pé màá ní on. súùtù méjì mẹ́ta? Who knows our father is going to have up to 2, Àwọn 3. kìíní kan bẹ ìdánwò ní ó máa ṣe ní tó pọ̀. There are some things it's like temptation. You are still going to have it plenty. Àwọn ọmọ rẹ̀ ò tí máa, àwọn ọmọ rẹ̀ ò tí gbé ọmọ ò tí máa gorí ẹ̀ lóhun ronú. Wọ́n máa tó máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Tó máa sọ pé ẹ̀wọ̀ ẹ̀wọ́ ká ẹgbẹ́ ẹ̀kẹ́ kíní ẹ̀kọ́ ẹ̀wọ́ pé wọ́n lọ ẹ̀wọ́ ìfọ̀ ẹ̀mọ́ wà sọ́dún bẹ́ẹ̀ mẹ́wàá. Gbogbo ọbẹ̀ náà ti dàrú gbogbo mi náà tálọ́dọ̀ mi síbí irọ́ ẹ̀mí tó bẹ́ẹ̀ sára ní irọ́ sára kọ́ Jésù wù mí ní ẹ máa lọ. Now, Ẹni tó mọ̀ pé òun ṣe máa padà fi yanu parí ọdún bí ọwọ́ ẹ̀ tí ọwọ́ ẹ̀ síwájú báyìí. Tẹ́ báyìí. Tí kìíní kan sọ fún ẹ pé o máa fi mẹ́rà kò parí ọdún yìí. Tí wọ́n ò dá òtẹ̀. Tó o mọ̀ lọ́kàn ẹ pé you that you know inside of ọjọ́ tó kù yourself lọ́dún that you yìí. are going to end this year with miracles. Ìyanu máa fi parí ẹ̀. I'm going to end the remaining days in this year with miracles. Tẹ́wọ́ ẹ̀ síwájú. Stretch forth your hand. Ìyanu tó ti fi yẹ̀yẹ́ ẹ̀. Ìyanu tó ti fi bú ẹ̀. Tó ti fi pẹ̀gàn ẹ̀. Tó ti fi sọ̀rọ̀ sí ọ. Tó ti fi pẹpẹ ẹ̀ sí ọ. Àwọn òbí ìyanu yẹn. Kó dùn tó yí pọ̀ Ọlọ́run máa fi bí ayé rẹ̀. Mo fẹ́ parí ọ̀rọ̀ náà. Wọ́n fi sọ́rí sí àwọn ìdánwò mẹ́jọ pàtàkì. Our Father has tell us 8 important Tí temptations yóò farahàn ayé ẹ̀ ṣáájú farahàn that òkú. will come forth in your life before the manifestation of your glory. Ìparí rẹ̀ rèé. This is the concluding. Mo fẹ́ sọ nǹkan mẹ́rin tó o nílò ní àkókò ìdánwò rẹ̀. I want to tell you 4 things that you are in need of in your time of temptation. Mo fẹ́ sọ nǹkan mẹ́rin tó o nílò ní àkókò ìdánwò rẹ̀ sà. I want to tell you 4 things that you are in need of in your time of temptation. Mo fẹ́ sọ nǹkan mẹ́rin tó o nílò lákòókò ìdánwò tó wà yìí sà. I want to tell you 4 things that you are in need of in your time Mo of mọ̀ pé temptation. ṣe kàn gbọ́ mi tí ìwàásù yìí ń kàn lọ́wọ́lọ́wọ́ báyìí. I know there is a live listening to our Father that this preaching is touching Mo mọ̀ his pé àwọn life. ayé kan máa padà gbọ́ mi sà tí wọ́n ń lan tó gbé kọjá sà. I know there are some lives that are still going to listen to this sermon that they are passing Ó through. gbogbo tó ń nà kọjá ìsà èyí ni nǹkan mẹ́rin tí wàá fi padà borí ẹ̀. Everything that you are passing through, this is the 4 things that will make you prevail. Èyí ni dóòsì mẹ́rin tó fi borí ohun tó ń nà kọjá sà. This is the 4 antidotes that will make you prevail over what you are passing through. Pẹ̀lú nǹkan mẹ́rin yìí sà, ìdánwò tó wù kó bá rẹ̀ ní o máa padà sí testimony kan bí ìtọ́ta ní ìsìn. Ọ̀gá àkọ́kọ́ The number 1 thing tí o nílò ní àkókò ìdánwò rẹ̀ sà. that you are in need of in your time of temptation Òun náà ní ìgbàgbọ́ àyè. is a living faith. Ìgbàgbọ́ àyè ní A sà. living faith. Ìgbàgbọ́ àyè ní sà. A living faith. Tọ́mi dáadáa.
Listen to me carefully. Sígbàgbọ́ rẹ̀ bá sọ fún ẹ pé wàá borí láyé. If your faith tell you that you will prevail, you surely prevail. Sígbàgbọ́ rẹ̀ bá sọ fún pé wàá làjà sà. If your faith tell you that you will overcome, you surely overcome. Aláwọ̀ àkọ́kọ́ tó nílò ní àpẹẹrẹ òun náà ní ìgbàgbọ́ àyẹ̀sà. The number one thing you are needed of in this time is a living faith. Ìgbàgbọ́ àyẹ̀lú àkọ́kọ́ nílò sà. The number one thing you are needed of is a living faith. Ọ̀pọ̀ ìgbàgbọ́ ló nílò fún ìwò pé tí ẹ pọ̀ ní nǹkan náà kọjá. You are having a dead faith. That is why you are looking at it. Will you be able to prevail over this? Ìgbàgbọ́ rẹ̀ kẹ́lọ fún ìwòkú síra ẹ̀tọ́ lè borí nǹkan ìṣòro yìí. Because of you have a little faith. That is why you are looking at it as if will you be able to prevail? Ìgbàgbọ́ rẹ̀ ti yígi, ó ti bàjẹ́, ó ti dípẹ́ta, ó ti pinyìnkì. Lo fi ń wò pé bóyá lo lè làájá. You have a decayed, a spoiled faith. That is the reason why you are looking at it as if Àbí ohun àkọ́kọ́ tó o máa fi borí tó o nílò láòpẹ̀ ìdánwò rẹ̀ òun náà ni ìgbàgbọ́ ayé. The number one thing you needed in this time is a living faith. Ohun kan kejì sà. The number two Tó o nílò sà. that you are in Ní need of àkókò ìdánwò rẹ̀. in the time of your Òun temptation ìdúró ṣinṣin. is your steadfastness. Ìdúró ṣinṣin. Steadfastness. Ìdúró ṣinṣin ni sà. Steadfastness. Tó o bá lè dúró. If you can stand, Bó ti wù kí ìdánwò rẹ̀ lè tọ́kọ̀ ní borí ẹ̀ sà. no matter how the wind of temptation is, it will never prevail. Dúró nínú Ọlọ́run bẹnu wàhálà rẹ̀ yìí. Stand firm in God in your days of trouble. Dúró nínú Olúwa Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ sà. Stay in God. God is with you. Gbọ́ mi dáadáa o. Listen to me carefully. Ẹni tó sáwọ̀ ní Ọlọ́run nígbà tí ìdánwò dé ìjọ Jésù bá nà ẹgbàá ọdún tó bá padà sáwá ní. Anyone that backslides from God in the days of temptation, the day Satan beats you, you go back to God. Ìyẹn túmọ̀ sí pé o láti kọ́ bí a ti dúró nínú Ọlọ́run sà. That means that you have to learn how to be steadfast in God. Ó kẹ́kẹ́ tẹ́ sà. The third thing Tí o nílò ní àkókò ìdánwò rẹ̀ that sà. you are needed of in your time of Òun náà ní àdúrà àwọn ìyanu sà. Unrelenting prayer. Àdúrà àwọn ìyanu sà. unrelenting prayer, Àdúrà àìsinmi lè nílò sà. ceaseless prayer, Àdúrà àìsinmi lè nílò mà. ceaseless prayer. Àdúrà tọ̀sán tòru lè nílò. You must pray day and night. Gbàdúrà pẹ̀lú tó ń là kọjá yẹn sà. You pray with what you are passing through. Gbàdúrà pẹ̀lú ìdánwò tó wà nù rẹ̀ yẹn mà. You pray in that temptation. Má jẹ́ gbàdúrà sùn ọ nígbà tó kún ìdíje sí ọ láyé. Do not be tired of prayer when battle arise against Má you. jẹ́ gbàdúrà sùn ọ nígbà tí ìrìn níbi ní ìdíje sí ọ. Do not be tired when you are being persecuted. Àdúrà ní ọ̀pá kìrìtẹ́nì sà. Prayer is the Armstrong of Christians. Àdúrà ní irinṣẹ́ kan pàtàkì tó lè fi padà yayọ̀ ṣẹ́gun lórí ìdánwò rẹ̀ láyé. Prayer is one of the weapons that you are needed of in order to prevail Ó kọ́ over tẹ̀lé your tó battle. sẹ́yìn tó lè fi borí ìdánwò rẹ̀ sà. The number 4 thing that you are needed of in order to prevail. Ó kọ́ tẹ̀lé tó nílò láti borí ìdánwò rẹ̀ The láyé. number 4 thing you are needed of in order to prevail over your temptation. Ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́. A lot of grace. Ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́. A lot of grace. Ọ̀pọ̀lọpọ̀ oore A ọ̀fẹ́. lot of grace. Ẹ gbọ́ dáadáa sà. Listen to me, sir. Láì bá sọ oore ọ̀fẹ́, o ò lè borí ohun tó ń là kọjá o. Without grace, you can never overcome what you are passing. Ọ̀pọ̀lọpọ̀ kò rán ìdánwò sà. I'm wise enough, Kò rán ìdánwò. can never stand temptation. Mo lẹ́ẹ̀kún kò rán ìdánwò sà. I'm strong enough, can never stand temptation. Mo máa rán aṣọ kò rán ìdánwò sà. I'm always watchful. It can never stand temptation. Oore ọ̀fẹ́ nìkan ni sà. It is only grace. Oore ọ̀fẹ́ nìkan ni mà. It is only grace. Tọ́mi dáadáa. Hear me carefully. Bàbá rí oore ọ̀fẹ́ gbà. Your mother never obtained grace. Ìyá rí oore ọ̀fẹ́ gbà. Your mother never obtained grace. Àwọn ẹ̀gbọ́n rí oore ọ̀fẹ́ gbà. Your elderly ones never obtained grace. Ṣùgbọ́n mi àtàwọn mẹ́sàn-án kan tó wà ń bí. But I and 9 people that are here, Àwa ní oore ọ̀fẹ́ gbà láàárọ̀ we ìgbà. can obtain grace this morning. Ó ọ̀fẹ́ tó fún ọ láti borí ìdánwò rẹ̀ sà. The grace is sufficient for you to prevail over Tọ́mi the temptation. dáadáa.
Listen to me Pẹ̀lú carefully. orí ọ̀fẹ́ Jésù sà. Under the grace of God, Ọmọ jáde ní ogun tó máa bọ́ sínú òfin you láìpẹ́. come out of glory and go, you come out of battle and go into glory. Pẹ̀lú orí ọ̀fẹ́ Jésù sà. Under grace of Jesus Christ, Ọmọ kọ ìtàn ògo tuntun láìpẹ́ yìí. you will write an issue of Pẹ̀lú orí ọ̀fẹ́ Jésù olùgbàlà. with the grace of Jesus Christ. Yẹ̀yẹ́ rẹ̀ máa padà dáyẹyẹ láìpẹ́. Your reproach will turn into Pẹ̀lú celebration. orí ọ̀fẹ́ Jésù olúwa. Under the grace of Wọ́n Jesus tí ò Christ, ṣe é ṣe inú ayé ọmọ àpàdà tó ṣiṣẹ́ sà. responsibility in your life will turn to Pẹ̀lú possibility. orí ọ̀fẹ́ Jésù olúwa sà. Under the grace of Jesus Christ, Àwọn apẹ̀tùrẹ́ máa tẹríba níwájú rẹ̀ sà. those reproaches will bow before Pẹ̀lú you. orí ọ̀fẹ́ Jésù sà. Under the grace of Jesus Christ, Àtẹ̀dá ó máa tún ọ̀rọ̀ ayé rẹ̀ ṣe. the Creator will rewrite your story. Gbọ́ eléyìí sà. Listen to this. Nínú orí ọ̀fẹ́ làánú ti ń sọ̀rọ̀. In grace, mercy speaks. Lẹ́ẹ̀kan àbáyá ni Mùsáìdá. Nínú orí ọ̀fẹ́ làánú ti ń sọ̀rọ̀. In grace, mercy speaks. Gbọ́! Ọ̀pù tó máa fa ní ìdíje nígbà tí ìdàwọ̀ bá gbé mi ṣubú orí ọ̀fẹ́ nìkan. The rope that lifts one up when temptation brings you down, it is grace. Kíyè sísà! Ọwọ́ tó máa tún ẹgbẹ́ ró nígbà tí ìwòyẹ̀ bá sá lọ fún ọ nínú wàhálà rẹ̀ orí ọ̀fẹ́ nìkan. The hand that will bring you up, that will hold you. When everybody run away from you, it is grace. Gbọ́! Inú orí ọ̀fẹ́ nìkan ló ti lè la gbogbo tó bá ń là kọjá láì farapa. It is only in grace that you can pass through, that you can prevail over everything you are passing through without any bruising. Mo ti parí ọ̀rọ̀ náà tó ọgbọ́n lọ́sọ̀ ìgbà. Our Father has ended the word. Kí ni àkòrí wàá ti ṣe gbọ́ lẹ́nu mi lónìí? What is the topic of the sermon? Àkòrí náà sọ wípé The topic says, ìfarahàn ògo lẹ́yìn ìdánwò. the manifestation of glory after temptation. Mo ti parí ọ̀rọ̀ náà. Our Father has ended the word. Wọ́n bẹ́ẹ̀ lẹ́yìn tí mo bẹ̀rẹ̀ náà mo yẹ ti parí ẹ̀ sà. Now listen to this. Ẹni tí ò ní ìtàn ò lè kọ́ ìtàn. Anyone that doesn't have story can never write. Ẹni tọ́jú rẹ̀ ò rí ò lè ní ìrírí sà. Anyone that has not seen a lot can never have experience. Ẹni tá a lò wò kò lè rẹ́sẹ̀ dúró tó bá dókè sà. Anyone that is not shaking can never stand firm whenever he or she is being elevated. Tó o bá fẹ́ kọ ìtàn, ó di dandan kó o ní ìtàn. If you want to write an history, you must have a story. Tó o fẹ́ sọ ìrírí, ó di dandan kójú rẹ̀ rí o. When you want to talk about experience, you must have seen a lot. Tó o bá wá fẹ́ fẹsẹ̀ múlẹ̀ nígbà tó o bá dókè, ó ti dandan ká ti rìn owó rí. When you want to stay long, when you are being elevated, you must have been shaking. Dúdú ṣáájú ẹnìkan. Stand up. Àánú ló ń sọ̀rọ̀.